Ọlọ́run tẹ̀ ti ṣe dáadáa fún àwọn ilé wọn ti lówó lọ́wọ́ wọn ti bímọ lé mọ́ kọ́lọ́n máa pa àwọn ọmọ wa kan máa yàn kún náà ni owó wa kó máa pọ̀ sí náà ni kàlẹ̀ máa rí bá ti ṣe ká máa rọ́nà gbégbà tàbá tí ń lù ú kó máa dún fún wa tàbá tí ń fà á kó o máa tó gbogbo yín náà ni mo kí gbogbo yín náà ni mo kí ẹni tí wọ́n ti dárúkọ rẹ̀ ẹni tí mo dárúkọ rẹ̀ ẹ foríjì mi gbogbo yín náà ni mo kí ẹ ṣe gan ni ohun tí mo ti ní lérò níbẹ̀rẹ̀ oṣooṣù Sunday tó bá bẹ̀rẹ̀ ká máa fi appreciation week ni mo fi appreciate àwọn tó já sí pé tó ọlọ́run ọlá wọn náà ni wà fi wọn àmì báyìí lọ́sẹ̀ kẹba ń dúpẹ́ lọ́wọ́ wọn tó bẹ́ẹ̀ ni a kúrò níbẹ̀ ṣe gan ni àmì ẹ̀jẹ̀ àgbàdúrà yẹn tán àná ti bímọ abẹ́fẹ́ bí sí ni ajíṣò kòwé àìrọ̀ wọn láwọ̀ bí sí wọ́ àwọn ọmọ mi kan ti ẹ́mbásì pa àwọn ẹ́mbásì ilé ò já físà mọ́. ó ṣe gan ni òrìṣà Fẹ́mi àmì wọn ni àìrí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá ọmọ ọ̀ní. tó ọmọ Nàìjíríà níbo là ń lọ. ìbéèrè òṣèlú Nàìjíríà o olórí Nàìjíríà ibi tá a bá ń kó wà rè é wí fún wa lọ. ọmọ Nàìjíríà níbo là ń lọ. òṣèlú Nàìjíríà olórí Nàìjíríà ibi tá a bá ń kó wà rè é wí fún wa lọ. ọmọ Nàìjíríà níbo là ń lọ. òṣèlú Nàìjíríà olórí Nàìjíríà ibi tá a bá ń kó wà rè é wí fún wa lọ. ọmọ Nàìjíríà níbo là ń lọ. òṣèlú Nàìjíríà olórí Nàìjíríà ibi tá a bá ń kó wà rè é wí fún wa lọ. October 1960, so fún wa ní independence, sálà gbòmìnira. ọdún mẹ́ta lẹ́yìn yẹn, with president 1963, wọ́n fún wa ní republic, Federal Republic of Nigeria. bẹ́ẹ̀ ni ètò fẹ́ yí padà mo ní nǹkan kan bọ̀ mi fẹ́ dá ṣe mo fẹ́ gba ìmọ̀ràn yín àmọ́ ohun tí mò ń rò náà ni pé nǹkan kan wà tí ń fẹ́ yọ nínú ètò wa mi ì mọ̀ bóyá kí n yọ àbí kí n má yọ torí pé nǹkan náà a máa gba bí ó kéré kò kéré a máa gba 30 ìṣẹ́jú sí wákàtí kan nígbà míì ó sì máa ń ná mi ní wàhálà díẹ̀ láti kó o jọ mo sì mọ̀ pé gbogbo yín náà ni ẹ̀ ń gbọ́ròyìn lọ́tún lósì ṣé ká máa kàròyìn torí pé mo rò pé ṣé ànímúròyìn kúrò ń bẹ́ẹ̀ kákó wá fi ṣe bó ṣe abala ọ̀rọ̀ tó ń lọ ká máa mú ohun tó ń lọ ká máa mú wá sí ti ìgbọ̀nyín lọ́sẹ̀lọ́sẹ̀ àmọ́ kò wá ní jẹ́ròyìn àmọ́ àwọn bóyá bíi ìròyìn bíi 3 bíi 4 tá a mú papọ̀ tá a fi ṣètò lábala kan á rẹ̀ pé lábala ọ̀rọ̀ tó ń lọ ẹni àǹfààní láti máa dá sí abala kejì náà ni abala ẹgbẹ́yẹ̀wò tó já sí pé ohunkóhun náà ni a lè gbéyẹ̀wò a lè padà sí ẹ̀mọ̀ mú ní lẹ́tà ń bẹ àmọ́ àní àǹfààní láti bí ọ̀sẹ̀ bíi 3 bí oṣù kan àní àǹfààní láti ka àwọn lẹ́tà wa bóyá ìyẹn náà a fi ṣe abala ẹgbẹ́yẹ̀wò tá a máa fi ka àwọn lẹ́tà àmọ́ mo fẹ́ kí ẹ̀yin ọlọ́gbọ́n lóye tẹ̀ ń gbọ́ wa kílẹ̀ yín rò nínú ohun tí mo mú àyè ṣe kí a máa kàròyìn ní àbí ká sọ di ọ̀rọ̀ tó ń lọ
tó já sí pé a wá já sí pé mainstream news ohun tó ń trend òun náà ni a máa sọ̀rọ̀ ń pẹ̀. tẹ́ bá ń wojú ràn ẹ̀yin tẹ́ wà lójú Facebook ohun tá a máa sọ̀rọ̀ lé lórí òun náà ni ohun tó ti ń lọ ẹ máa pé ṣé ìròyìn yóò tí ì máa di stale news kò tí ì jẹ́ stale news rárá. ọ̀rọ̀ lórí Lekki shooting investigation ìwádìí tí wọ́n fẹ́ ṣe táwọn ìjọba tí ààrẹ àwọn òṣìṣẹ́ ààrẹ àbí ìjọba presidency ààrẹ náà ni a pè tó jáde láti presidency náà ni pé kí gbogbo ìpínlẹ̀ ọ̀kan ṣèwádìí lórí pé à ń kólé à ń kọ́nà yìí tá mọ̀ sí looting àti pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ti yìnbọn mọ́ àwọn ọ̀dọ́ tí wọ́n fi ìhónú wọn tí wọ́n fi hàn pé tó ohun tá a fẹ́ ní èyí tí SARS ṣe fún àyè àfẹ́. láàrin ọ̀sẹ̀ yìí òun náà la rí kà nínú ìròyìn tí ọ̀gá ọlọ́pàá Adamu Mohammed òun náà ló ń sọ fún àwọn ọlọ́pàá pé ẹ padà sẹ́nu iṣẹ́ o ẹ padà sẹ́nu iṣẹ́. àwọn ọlọ́pàá náà bára kí wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà ibi tó dé yìí ẹ ti gbógun tì wá ẹ ti gbàgbé pé nǹkan kan náà ni wọ́n ẹ ti pa àwọn ará wa ẹ ti pa àwọn ọ̀dọ̀fin wa kò dá bẹ́ẹ̀ ibi tó wà yìí kẹ́ di ẹ̀ṣọ́ ara yín kẹ́ máa ṣọ́ra yín. etí IGP náà wá sọ Inspector General àti ọlọ́pàá ó bá sọ fún àwọn ọlọ́pàá pé tó tán bá kọlù yín mo fún yín ní ọ̀dà yín náà ẹ kọlù wọ́n ẹ defend ara yín ohun tí ọ̀gá ọlọ́pàá tó sọ fún àwọn ọlọ́pàá ní pé ibi tó dé yìí ẹ láti defend ara yín. bẹ́ẹ̀ ni lórí palliatives ò ṣe palliatives àwọn nǹkan ọ̀dẹ̀rùn tí wọ́n ṣe fún àwọn ọmọ Nàìjíríà táwọn olówó àwọn ọlọ́rọ̀ àwọn ilé-iṣẹ́ tí wọ́n dájọ́ pé tó ẹ fún àwọn èèyàn nígbà tí wọ́n wà ní lockdown ti over o àmọ́ oúnjẹ ṣì wà nílé lọ́tún lọ́sì láwọn warehouse lọ́tún lọ́sì àwọn èèyàn wá lọ jí ibẹ̀ náà ni wọ́n ti ní pé tó ohun táwọn ọ̀dọ́ ṣe ó kù díẹ̀ káàtó oúnjẹ yìí gbogbo wa náà ló wà fún oúnjẹ tó wà fún gbogbo wa tẹ́ ẹ̀ pín ìyẹn lọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé ní mi ní kàròyìn ohun torí pé mi kóròyìn jọ àmọ́ tẹ́ bá fẹ́ kí n máa kàròyìn láti ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ jẹ́ àṣẹ àtúntò ètò yìí ohun tó wù mí mi ìfẹ́ kétò yìí kó kọjá wákàtí méjì péré kí ni náà tiẹ̀ ní àǹfààní láti máa gbádùn weekend yẹn tá a bá ti gbádùn ara wa níwọ̀nba wákàtí méjì ìyẹn náà tó kì í pọ̀ kó dùn kì í dùn kó pọ̀ ṣókí báyìí náà lọ bẹ̀ oge ká mú ṣókí òun ni ó fi máa dùn. tàbá ti bẹ̀rẹ̀ láago 4 ká parí láago 6 kàn kálukú wa ní àǹfààní láti lọ ṣe àwọn fàájì tá a bá fẹ́ ṣe ká tó múra iṣẹ́ ẹjọ́ kejì. òun ti fẹ́ gbéyẹ̀wò bí ṣe sọ òun náà ni ọ̀rọ̀ Lekki ò ṣe Lekki torí pé àwọn àjọ tá a mọ̀ sí Amnesty International wọ́n jáde o wọ́n ní ìbéèrè pọ̀ fún àwọn olórí Nàìjíríà ìbéèrè pọ̀ fún wọn láti dáhùn lórí masaka wọ́n ní kì í ṣe masaka mọ́ tó ń pè masaka ni wọ́n ní kì í ṣe masaka o ní pé èèyàn tó kú bẹ́ẹ̀ ò pọ̀ rárá o wọ́n ní masaka ò ṣe masaka àwọn èèyàn ṣáàkú gómìnà ìpínlẹ̀ Èkó níyàn tó kú bẹ́ẹ̀ ojú ẹnìkejì gan tó kú gan ìbẹ̀rù bójó náà ló pa àmọ́ àti ráwọn ẹ̀rí máa jẹ́ mi ó ti jáde báyìí o àwọn ẹ mọ̀ pé àwọn Nigerian Army àwọn kọ́kọ́ ní pé kò Nigerian Army ò débẹ̀ o fake news gbogbo nǹkan tí wọ́n tweet lórí ohun tó ṣẹlẹ̀ yẹn àwọn sáré gbé òun tẹ̀lé wọ́n ní rárá fake news ní Nigerian Army ò débì kankan wọ́n bá lọ àbábọ̀ ẹ̀ ohun tá a rí gbọ́ náà ni pé wọ́n bá jáde wá ní ohun tó ṣẹlẹ̀ náà ni pé àwọn òdìdé ya lo àwọn tó ń protest àwọn òdìdé ya lò wọ́n ìjọba ìpínlẹ̀ Èkó náà ló pè wọ́n Sanwó-Olú ó ṣe èyí tán wọ́n ní Sanwó-Olú ló fún òkè sí wọn Sanwó-Olú dẹ̀ sọ pé wọn ò mọ àwọn tó ṣiṣẹ́ yìí tàníkà wá gbàgbọ́ ẹ̀rí pé irọ́ àwọn olóṣèlú wọn ò bẹ̀rù Ọlọ́run wọn ò bẹ̀rù àtisùn wọn ò bẹ̀rù ohun tí à ń pè ní àtúbọ̀tán wọn ò tiẹ̀ mọ bọ́lá ó ṣe rí.
wọ́n ní ìbéèrè pọ̀ ẹjẹ́ a máa tẹ̀ mo ti tọ̀ àwọn fídíò lọ́lọ́kan òjọ̀kan tí máa tẹ̀ tá a máa tẹ̀ láti gbé ohun tí a fẹ́ gbé yẹ̀wò tí máa wá tẹ̀ tán ẹni àǹfààní láti pè láti dá sí àwọn ètò alọ́lọ́kan òjọ̀kan. Fàṣọlá náà àwọn náà sọ̀rọ̀ àwọn di ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń wá kámẹ́rà ẹ̀rí tó ń fi ìbọ̀sẹ̀ tó fi mú kámẹ́rà gbogbo àwọn kinní yìí ó kù díẹ̀ káàtó ara àwọn òkú kan ní márọ̀ ní Lẹ́kí ń bẹ̀ wọn nínú ìwádìí tí iléeṣẹ́ ìròyìn àwọn gbìyànjú ohun tó yẹ káwọn iléeṣẹ́ ìròyìn wa kan máa ṣe náà nìyẹn ohun tó ń pè ní investigative journalism ohun tó ń pè bẹ́ẹ̀ náà nìyí tó já sí pé wọ́n ṣèwádìí nínú ìwádìí tí wọ́n ṣe àtẹ̀ díẹ̀ nínú ẹ̀. lọ́jọ́ náà ẹ bá fayé lẹ̀ kò ní sówó kò ní sọmọ. àwọn ìrántí yẹn. kò ní sí bàbá kò ní sí màmá o kò ní sí jọmọ kọ́ra o. Ayíǹde ayé lọ́jà o ọmọ mi lè kó wa. Gbogbo ohun tá a bá gbélé ayé ṣe. Ìwà tẹ̀sí ní òkú ẹ̀kú o lọ́jọ́ tó bàbá ayé lẹ̀. Bẹ́ẹ̀ ni tẹ́ bá gbàgbé nígbà tí ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá ọdún 2020 náà pè ní Black Tuesday ọjọ́ ìṣẹ́gun báyìí náà ọjọ́ ìṣẹ́gun ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni gómìnà jáde ó sáré sọ̀rọ̀ ó ní ọjọ́ burúkú èṣù gbómímú òun náà ní ọjọ́ yìí àmọ́ síbẹ̀síbẹ̀ ó ní rárá kò sẹ́nì kankan tó kú àmọ́ yìnbọn ìgbà tó jáde ìgbà tó yá ó ní tó àwọn èèyàn méjì péré ló kú ẹnìkan trauma ìbẹ̀rùbojo ló pa ẹnìkan péré náà nìbọn bá tó bá bẹ́ẹ̀ lọ àmọ́ ìgbà tó di ọjọ́ Sunday àmì ọjọ́ Monday tó kọjá lọ yìí wọ́n fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ gómìnà ń tẹ̀ fún wa mò ń bọ̀ mò ń ṣàwárí fídíò náà. olówó wa ń lọ́wọ́ sí i àwọn òtò tí wọ́n ń tálákà sí ọlọ́run máa yà wá ní táàlìkà o wọn rọ́nà gbégbá rárá o ló jẹ́ kó lè máa pọ̀ sí bàtí lọ́jẹ̀lú lọ́jẹ̀lú o òṣèlú alọ́jẹ̀lú èèyàn burúkú ti bèèyàn rere jẹ́ àwọn kan òṣèlú àwọn ohun bí níbi wọ́n bí a lẹ́gẹ̀ẹ́sì sílẹ̀ bá fi sílẹ̀ lọ́jọ́ kẹrẹ̀ bá rọrùn òyìnbó sọ̀rọ̀ lọ́jọ́ sí kọjá òkùnkùn túmọ̀ sí pẹ́pọ̀ láìpì ló ń jẹ fọ́ọ̀lì bí kò sẹ́ni tí yóò ní ìrọ̀rùn ẹ̀jẹ̀ lọ́sàbí jẹmọ́. ẹ̀yìn àríjẹ́ nínú mẹ́jàgbó sẹ́ni tí yóò ní ìrọ̀rùn ẹ̀jẹ̀ lọ́sàbí jẹmọ́. ọmọ Nàìjíríà níbo là ń lọ òṣèlú Nàìjíríà olórí Nàìjíríà ibi tẹ́ bá kó wà lè. wọn àtìgbà tẹ́tí kọ́ questionnaire bàbá Ọ̀rúnrẹ́ Bàrí wọn kúkú sọ bí tí wọ́n mú wa lọ Ọlọ́run nìkan ló mọ̀ wọn sọ bí tí wọ́n mú wa lọ bàbá ìbéèrè tẹ béèrè náà la ṣe ń béèrè. tó ẹja gbọ́ fídíò yìí díẹ̀. The message is very clear. Now, that the message is very clear. State, Babajide Sanwo-Olu, who set up the panel on basis of the 5 for 5 demands of the NSAS protest, has done well in that regard.
but in expanding the frontiers of the terms of settlement of that particular panel of inquiry to now mean to look into the Lekki shooting. He cannot do it. He lacks the competence. Yes, some people have said that being the governor, and they look into the laws and say that he has the competence. Ordinarily, the governor has the competence. But in this case, he is an involved party. And an involved party cannot be an investigator of his own case. He cannot be a judge in his own court. What we are saying confidently is that it could be a different thing if immediately this scandal of whether you call it massacre, you call it shooting, happened. The governor said, admitted, and confessed and revealed that as the chief security officer of the state, he was the one who invited the army to a different thing. He made this disclosure after the army made their own revelation that it was the governor who invited them. And then the governor now said, well, I now admitted I invited them, but I didn't ask them to shoot. The NNN, New Nigerian Network, is saying, do you invite the army for an ice cream party? You don't. And then we note also that you find out that the outrage of Lekki shooting in the evening of 2020, Tuesday, happened several hours when some other parts of the town had gone up in flames. And the army was not deployed there. If the army acted first in Lagos State in respect of this census protest and its fallout at Lekki and at Ikeja, in fact, Ikeja is underreported. Of the matter is that the governor of Lagos State is an involved party, and the lawyers, the legal profession has a term for that. You can't be your accuser, investigator, and judge. And what you are saying, ex nihilo, nihilo est. Nothing can stand on nothing, and as you expect it to stand, something cannot be put on nothing. The indictment of the government of Lagos State in this matter has affected the competence of the panel itself to inquire into the issue of the Lekki shooting. The governor first told the whole world that circumstances beyond his control in regard to the Lekki shooting. How dare him now purport to expand the terms of reference to include that? That's our issue. We are not saying the Okuobi-led panel, the judicial panel, we are not saying that that panel is biased or is incompetent. We are saying it cannot be being set up an involved party. That is our contention. Aluta continua, Victoria Asata. Yes. My name is Adeshina Ademola Ogolana. I'm a legal practitioner, former chairman, Nigerian Bar Association, Ikeja branch, 2016-2018. I'm also the chairman of the Radical Agenda Movement in the NBA, Ramimbra, and that's the church we've been carrying about. And of course, one of the conveners of the New Nigeria Network, a coalition organization, as a fallout of these NSAS protests. We can't continue in this country this way. So what's the right thing to do? The right thing I'm saying, this a truth commission of independent people and more involved, not just the governor set up something. The government is a party. We want a truth commission and of international bodies to appeal the UN. This is of an international dimension. We saw it. Fires and shots were shot at people. First, the enemy said we did not intervene. Secondly, they said we intervened, we didn't shoot. Now they say we shot, but we shot blanks. Why do you stay there? How do you say that? It's a new Nigeria. Sorosoke, you must be courageous. You speak out. If you keep quiet, if you do not agitate, you stagnate. Thank you. Thank you. Completely. And we are not indicting the panel of bias or incompetence. That's not the position of the New Nigeria Network. If you read the banner,
2 dead bodies. That's what we've seen from all the morgues. That's what we've seen going to hospitals. That's what we've seen, as records. What has happened is there's been so many footages that we're seeing that people have shown, but we've not seen bodies. We've not seen really. ara mo tún mute ara mi pa ẹ̀yin ará Facebook ẹ má bínú ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí mo rí pé wọ́n ṣàn yọ sẹ̀lẹ̀ ọ̀kọ̀ọ̀kan mo pé kí ló ṣe ààrẹ rẹ ní sọ pé gbóhùn sókè sọ̀rọ̀ sókè kéésì òkókó sọ̀rọ̀ sókè ẹ̀ gbọ́ mi ni tó ẹ jẹ́ àgbọ̀ ohun tí mo lè ti sọ̀rọ̀ sẹ́yìn àmọ́ a tún sọ díẹ̀ ẹ jẹ́ àtẹ̀síwájú nínú ohun tí Sanwó-Olú Babájídé nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ tí wọ́n ṣe fún Sanwó-Olú Babájídé ẹ jẹ́ àgbọ̀ ohun tí wọ́n sọ lórí pẹ̀lú iléeṣẹ́ ìròyìn CNN International ẹ jẹ́ àgbọ̀ ohun tí wọ́n sọ ẹ jẹ́ àtẹ̀. 2 dead bodies. That's what we've seen from all the morgues. That's what we've seen going to hospitals. That's what we've seen, as records. What has happened is there's been so many footages that we're seeing that people have shown, but we've not seen bodies. We've not seen relatives. We've not seen anybody truly coming up to say, indeed, XYZ, I'm a father, I'm a mother to someone, and I cannot find that person. Nobody has turned up, right? I've been to the ground. There is no scratch of blood anywhere there. Who ordered people to be shot, and which branch of security services carried out the shootings? Well, from the footage that we could see, because there are cameras that are at that facility. Everyone sit down. It seems to me that there will be men in military uniform, which will be Nigerian army or something. So you're saying that it was military officers who ordered peaceful protesters be shot at Lekki? Yeah, that's what Lekki the pictures, tollgate. yes. They were there. That's what the footage, that's what it shows. Will that CCTV footage at the tollgate be part of the investigation that you have now called for? It will be. Certainly it will be. It will be. And they're starting on Monday. They're going to be available for the judicial panel to review. It will be. Do you commit to a full investigation of what happened on the ground? Absolutely, I do. And will people be held accountable? They certainly would. We'll do everything to ensure that they are held accountable. We'll do everything. It's a very simple question. Will they be held accountable? Well, to the extent that I'm not the commander-in-chief. And wọ́n béèrè simple question yes or no will they be held accountable ó yẹ kó dáhùn yes ni àmọ́ ẹ̀rí tó ń ké lòlò ó ń ká lòlò ẹ̀yin nù ọlọ́run. Forces. I'm the governor of the state. Right, the report will be out. We will channel the report to all the relevant authorities in the state to ensure that everyone that is found culpable is accountable for the act. Since 2017, they've been announcing that the bẹ́ẹ̀ni have been disbanded. ẹ ṣe. Dead bodies. That's what we've. òun náà ni Sanwó-Olú ní èèyàn méjì péré náà ni ó ṣaláìsí àmọ́ nínú fọ̀rọ̀wọ́rọ̀ ó ní ẹ̀rí bí òpùrọ́ àwọn mílítírì náà purọ́ wọ́n ti wá gbàgbé pé tó kò sí àṣepamọ́ kò sí àṣegbé àṣepamọ́ gan ló wà kò wá sáṣepamọ́ gan ṣàṣírí ò wá tú báyìí àṣírí tú ẹ̀jẹ̀ ń tú tẹ iléeṣẹ́ Premium Times wọ́n gbìyànjú inú mi sì dùn pẹ̀lú àwọn kan tí àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé láti rí pé wọ́n ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ Lekki massacre yìí àbí ká ní Lekki killings wọ́n ní kì í ṣe ká má pè massacre mọ́ wọ́n ní kì í ṣe massacre. ìyàwó dẹ̀dùn sí omi ọbẹ̀ ọlọ́run máa ń yẹ kó wá. ọmọ Nàìjíríà kúrò là ń lọ. òṣèlú Nàìjíríà olóyè Nàìjíríà
Today is Saturday, October 24th, 2020. I am just after Bay Lounge in Lekki Phase 1, just behind. bẹ́ẹ̀ ni fídíò tí kò yẹ kí n tẹ́ mi tẹ́ fẹ́ fi fídíò yìí hàn torí pé ohun tí mo tẹ̀ ti ṣe yìí wọ́n á fẹ́ blọ́ọ̀kì fídíò yìí òun náà ni ẹ̀rí òkú lórí omi ilé ẹnìkan àwọn kan ló pè ó tán gbé lágbègbè àwọn Lẹ́kì ní pé ẹ̀yin oníròyìn ẹjọ́ ẹ sáré tètè kẹ́ wá síbí báyìí ìgbà tí wọ́n débẹ̀ arákùnrin kan tá mọ̀ sí Sodiq Adéoyè òun náà ni tó jẹ́ òṣìṣẹ́ SBM Intelligence náà ló ní pé tó àwọn dé Admiralty Well ní Lekki Phase 1 nígbà táwọn débẹ̀ ohun tójú àwọn rí àwọn wọnú ọkọ̀ omi ìyẹn boat ìgbà táwọn débẹ̀ òkú náà ni wọ́n rí tó ń lé téńté lórí omi tó já pé gbogbo lóòótọ́ àwọn òkú torí pé ìgbà tí gómìnà máa sọ ó ní àwọn ò tí ì rí òbí kankan láti sọ pé ọmọ àwọn ò rí o àwọn ò rọ́mọ àwọn ò rí kíní àwọn ò rí gbá àwọn ò rá o àwọn ò tí ì rí òbí kankan tí ó jáde láti sọ pé ọmọ òun sọnù ṣáwọn òbí tó já pé ẹ̀rù ń bà wọ́n táná fẹ́ kọ̀ sí ìbùnà fẹ́ lọ láti sọ pé tó mi ì rọ́mọ mi o ẹ wò ó ẹ jẹ́ ń gbé kúrò lójú ràn yín torí pé mi ganan ṣe ń wo ara mi ń ṣẹ́gìrì ẹ jẹ́ ń gbé kúrò mẹ́ẹ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ọkọ ọlọ́mọ wá sùn. Abojú ẹ̀yin wo Nàìjíríà o. Àtàwọn tó kú lẹ́yìn ìjẹ́jíjọ ìjà òmìnira. Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ àrántí. Títí bàbá jẹ́. Kí tó lọ kí tó ṣí òpó sílẹ̀ tá a máa dá sí aníbi ọgbọ̀n aago 5:00 àbọ̀ ti lò báyìí mo fẹ́ ṣí òpó sílẹ̀ fún wa láti ní àǹfààní láti dá sí èké ìta bá fẹ́ dá sílẹ̀ àwọn kí tó ṣí òpó sílẹ̀ ẹja àgbọ́ láti aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó arábìnrin Mojísọ́lá Àlèmákọ́lì ẹ̀gbọ́n tí wọ́n sọ ọ̀dọ́ náà làwọn náà tẹ̀bá rí wọn náà ọ̀dọ́ ni wọ́n àmọ́ ẹ̀gbọ́n tí wọ́n sọ àtúntẹ̀tì Desmond Elliot kẹ̀gbọ́n tí wọ́n sọ náà. I like your submission, Mr. Speaker, that it is not unemployment that should be the bane or the reason why youths will come out and begin to misbehave. There are unemployments in so many countries of the world, even in the United States. I schooled in the UK, and I saw a lot of young people who were not employed, but they didn't become hoodlums. Why can't we look inwards and look for solutions to our problems? Why can't the young people look within themselves, look for their talents? Even if as graduates, what stops you from becoming a designer or a professional tiler or what have you, and make a brand of it? There is no excuse for being a hoodlum. Mr. Speaker, I think it is about time. I mentioned this on the floor of the House. Ab initio, we became members of the 9th Assembly, that the National Orientation Agency needs to set to work. We need to begin to orientate our young people. They need people who can talk to them from time to time. They are high on drugs all the time, most of them. They go to social media, they do all sorts of things. I'm even scared to give my young children phones because I'm scared I don't know what they would see on the social media. It's that bad. We need to set the National Orientation Agency to work. The Nigerian National Population Commission. We need to have data. We need to have statistics of our citizens. We need to know who is what and where. We need to be able to identify our people. And Mr. Speaker, this is my humble submission in conjunction with what Honorable Rotimi Olowo has said, that a committee be set up to look into this carnage. Thank you, Mr. Speaker. Thank you. Orísọ sísítà wa ẹ ṣé
Sista Mojísọ́lá ló sàn yẹn o. Sista wa ní amúwò ọ̀dọ̀fin làwọn ṣojú. Ká amúwò ọ̀dọ̀fin làwọn ṣojú ní ìpínlẹ̀ Èkó. Ohun táwọn sọ nìyẹn, wọ́n ní àwọn ọ̀dọ́ kan lọ wá wọ̀rọ̀ kọ̀ọ̀kan fi lọ ṣàdá bójá sí pé wọ́n máa lẹ táì ní kan máa lẹ táì bójá sí pé wọ́n ṣàwọn nǹkan kan tí wọ́n máa ṣe àbí ni pé àwọn tramadol níṣe ni wọ́n máa ń wà háì ojú wọn máa ń le koko wọn ti jẹja ẹja àwọn ẹja oríṣiríṣi ọ̀nà ó ti jẹ́ tó jẹ́ sí pé wòkòwòkò báyìí náà lójú wọn máa wò bí wọ́n bá wòkòwò ní ẹ̀rù tí ẹ̀ ń bà wọ́n gan láti ẹ̀ ti fún àwọn ní fóònù torí pé táwọn bá fáwọn ọmọ ní fóònù kí làwọn ọmọ ó máa wò lórí íńtánẹ́ẹ̀tì àmọ́ nínú gbogbo ìtànsọ ètò jẹ́ òkodoro ọ̀rọ̀ tí a ti ń sọ náà ni pé àmẹ́ni tó jẹ́ Nàìjíríà kí ni ìdánimọ̀ tá a fi ń dára mọ̀ pé ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà àbí ara Nàìjíríà lẹ́ni yìí kò sí àníìdí dátà láti kójọ kó ń ṣe ohun tó lè à ń ṣèdìbò a ní PVC a ní BVN a ní gbogbo ẹ̀ ṣé wàá le tó bẹ́ẹ̀ náà ni láti mọ láti dáyàn wọ̀n wọ́n ní yẹn sọ mo gbèdè fún wọn lórí yẹn àwọn èyí tó kù wọ́n ní àwọn ọ̀dọ́ ní Amẹ́ríkà ní tí wọ́n níṣẹ́ lóòótọ́ àwọn tí wọ́n níṣẹ́ l'Amẹ́ríkà àmọ́ ohun tá à ń pè ní safety net ó wà ń bẹ̀ tó já sí pé ohun tí wọ́n jẹ tí wọ́n mú Amẹ́ríkà ti pèsè food stamp wà ń bẹ̀ wọ́n lọ gbà á tó bá tí wọ́n bá níṣẹ́ tó já sí pé ẹ̀rí wà pé wọ́n níṣẹ́ àwọn oríṣiríṣi àmọ́kílẹ̀ yìí pèsè sílẹ̀ fún àwọn ọ̀dọ́ yìí ìbéèrè tèmi ní fún ìyáàfin Ali Macaulay ìbéèrè tèmi fún yín nìyẹn o torí pé ní àwọn children yìí àwọn children ẹja gbọ́ ti Desmond Elliot ẹja gbọ́ ohun tóun náà sọ gbogbo iná lẹ ti gbọ́ àmọ́ ohun tó ń lọ ọ̀rọ̀ tó ń lọ òun náà ni ètò tèní ẹja tẹ́tí gbọ́ èyí tí Desmond ń sọ tiẹ̀ ẹja Desmond gbóhùn sókè. We need to address certain things. The Nigerian youth, the social media, the social influencers, all of these are making the narrative that we are seeing today, except we are joking with ourselves. Social media, yes, though good, has its negative impact. Let me first thank you for condemning the wanton killings and carnage that happened at Lekki. When I went through the comments, I could not believe it, Mr. Speaker. The curses, the abuses from children. And I ask myself, is this Nigeria? What is going on? Children cursing, people having the effrontery to enter an Oba's palace, hold the staff of office. Culture is gone. Mr. Speaker, in the next 5 years, there will be no Nigeria. If we don't start now. The youth is not only those who do the peaceful protest. Those who have looted, who have destroyed lives, they are youths as well. Mr. Speaker, pregnant women went into malls, picked things and went away. When shall we change this narrative? I put it to all the celebrities out there, all the motivational speakers. This is the only country we have. The wealthy will go. When anything happens, what is our common saying? We die here. Please, celebrities, please, social media influencers, stop the hatred already. You have a means constitutionally to change government. It's called your P. Mr. Speaker, we need to address certain things. The Nigerian youth, the social media. ẹ ṣe bẹ́ẹ̀ ni àwọn nǹkan mẹ́ta náà ló ti dárúkọ ó ní aláti reform nǹkan mẹ́ta àwọn Nigerian youth wọ́n need the reform social media need the reform bẹ́ẹ̀ ni àwọn social influencer tá a mọ̀ sí àwọn celebrities àwọn tó wà lórí tí wọ́n ní followers lórí social media aláti rí sí àwọn èèyàn mẹ́ta ohun mẹ́ta yìí náà mo fẹ́ lò àkọ́kọ́ ń bẹ̀ náà ni pé ṣe rí ọ̀rọ̀ lágbára ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn ọ̀rọ̀ bọ́lẹ̀
pò ó fọ́ bí ẹyin. Òun lọ́rọ̀ nígbà míì àwọn ẹ̀dá ẹ jẹ́ kí a máa yára gbọ́rọ̀ ká máa lọ́ra fèsì. Nígbà míì ẹlòmíì intention ẹ̀ dà àmọ́ àgbékalẹ̀ ọ̀rọ̀ ó kò díẹ̀ káàtó. Ó dàbí ibi tá a ti ń protest in last week. African American wà ń bẹ̀, so ẹnìkan wá mú microphone ó wá ní kí làwọn ń ṣe ń lù yìí lápẹẹrẹ pé àgbékalẹ̀ ọ̀rọ̀ nígbà míì ẹlòmíì ẹ mọ̀ torí ẹlẹ́rìí máa ń pa mí ti bá ara àwọn èèyàn tó ń wà lórí social láyé pé a ní access orí phone, a ní access orí data. Gbogbo èèyàn kọ́ ló wà qualified láti máa sọ̀rọ̀. Èmi kan tí mò ń sọ̀rọ̀ yìí bóyá ni mo qualify láti máa sọ̀rọ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ náà ni ò mọ ethics, àwọn etiquette tó wà behind ká máa sọ̀rọ̀. Níléèwé pàápàá jùlọ tẹ́ bá wà nílẹ̀ Amẹ́ríkà yìí, tẹ́ bá kéwèé ń bíbá yìí, àwọn kọ̀ọ̀kan wà tó jásí pé láti kọ́ tó ń pè ní public speech. Bá ṣe ń bá àwọn àwùjọ, bá ṣe ń sọ̀rọ̀ láwùjọ ẹ̀ láti kọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ náà ni ò lẹ́kọ̀ọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ náà ló fẹ́ sọ̀rọ̀, wọ́n á kàn sọ̀rọ̀ yà tó jásí pé gbogbo èèyàn ló di motivational speaker, gbogbo èèyàn ló di presenter, ló di kíní lórí fóònù tá à ń lò lọ́jọ́ tìní torí pé kò sí ẹ̀kọ́ ń bẹ̀. Òun náà ni pé ṣé àwa ní pẹ̀lú fake news tó wá ń lọ yìí, hate speech yìí, ẹ̀rí ohun tí kí wọ́n incite àwọn nǹkan tá à lè pè ní hate speech tá a lè categorize náà ni pé kí wọ́n incite àwọn èèyàn pàápàá jùlọ kí wọ́n máa incite violence láti máa káwọn èèyàn láti máa ṣe ohun tí ó tọ́. Ṣẹ́rí WhatsApp yẹn ohun tí WhatsApp ṣe fún àwọn ilẹ̀ Indian Ọlọ́run ló mọyẹ ẹ̀mí tó ti lọ látara pé àwọn èèyàn mú fóònù wọ́n bẹ̀rẹ̀ sí ń forward. Ẹ̀yin tẹ́ máa ń forward nǹkan ẹ mọ̀ gbogbo ìgbà náà ni máa ń sọ lórí ètò yìí. Ẹ jẹ́ kí ká máa lọ́ra láti máa forward gbogbo nǹkan tó bá ti balẹ̀ lórí fóònù wa. Pàápàá jùlọ ẹ̀yin granny, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wò ó tó ká yín lára, gbogbo nǹkan tẹ́ bá rí ń bẹ̀ kọ́ lóòótọ́ o màá mi àti ẹ̀yin bá mi, gbogbo nǹkan tẹ́ bá rí ń bẹ̀ òun náà kọ́ ló jó òótọ́. Ẹ jẹ́ kí a máa ṣọ́ra ká máa lọ́ra láti máa forward àwọn kinní yìí torí pé ẹ̀rí tàbá fà lọ fà bọ̀ bí nǹkan bá ṣẹlẹ̀ látara ohun tẹ́ fà yọ àbí tẹ́ forward tẹ́ share ẹ̀rí pé ẹ̀yin náà ti nípìn nínú ohun tí ò da nìyẹn. Ìyẹn bẹ́ẹ̀ ohun tí wọ́n á sọ lórí àgbékalẹ̀ ọ̀rọ̀ tẹ́lòmí ò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ tó já sí pé wọ́n á kàn lánú yàgà àbáwọn àbí protest àbá kí ni mò ń ṣe ń lu yìí Nàìjíríà tó wá ké Amẹ́ríkà ò dáa tó Nàìjíríà Nàìjíríà àwa ọmọ Nàìjíríà tó ń sọ fún àwa tá wà ń bẹ̀ ẹnìkan mi èèyàn mi ní African American níyàwó tiẹ̀ níyàwó bá pè pé òun gbọ́ torí pé mo live stream protest yẹn ẹnìyàn òun máa gbọ́ ohun tí ẹnìkan ń sọ ń bẹ̀ tó ń sọ pé Nàìjíríà dájọ́ Amẹ́ríkà lọ. Kí ni alákọ̀ọ́rẹ́ yín kí lẹ wá ṣe kí lẹ ṣe lamẹ́ríkà you booty scratcher kí lẹ ṣe lamẹ́ríkà ìlú yìí dálẹ̀ jókòó síbẹ̀ ẹ wá dé ibà ẹ̀ ṣe protest ẹ̀ tún ká kẹsọ ojú abẹ́ǹkó sọjú abẹ́ǹkó gbólóhùn ohun tẹ́nìyẹn dẹ̀ mean intention ẹ̀ kò ń ṣe ohun tó mean náà ni pé Ọlọ́run kẹ́ Nàìjíríà, Ọlọ́run fún àwọn ọlọ́pọlọ pípé wọ́n ń bẹ ní Nàìjíríà. Gbogbo ọ̀rọ̀ ohun tí wọ́n fi ń ṣọ̀rọ̀ ayé ó ń bẹ ní Nàìjíríà. Ohun tẹ́nìyẹn sọ ìtumọ̀ mo wá ń sọ fẹ́ni ẹ pé tó nítumọ̀ bẹ́mi ṣe receive ẹ̀ àgbékalẹ̀ ohun tó sọ ó yé mi àmọ́ ohun tó fẹ́ sọ̀rọ̀ ní gbangba bó ṣe gbé kalẹ̀ yẹn ó yẹ kó mọ̀ pé gbogbo àtàdúró ń bẹ̀ ẹnìkan kan ní Nàìjíríà àwọn kan wà tí wọ́n ń ṣe Nàìjíríà tó já sí pé tó wọ́n wà ń bẹ̀ láti support wa African Americans ni wọ́n wà ń bẹ̀ láti support wa àmọ́ wọn bá gbólóhùn tí a wá pé yẹn pé ìlú wa dájú ló wọn lọ́wọ́ ìlú yìí dájú ìlú wa lọ́kílẹ̀ wa takú sí ìlú wa tẹ̀ lọ́ọ́ tún lù ń ṣe èrè bí ibi tí àgbékalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ orú ẹ̀ náà la máa ń rí láwọn tí ó ń gbóhùn sí afẹ́fẹ́ tí wọ́n mú fóònù wọn tí wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan. Ẹ jẹ́ kí a máa yára gbọ́rọ̀ ká sì máa lọ́ra láti fèsì ká sì lọ́ra láti máa share àwọn kan lórí social media. Ṣé rí lórí ìwọ́de SARS tó lọ yìí oríṣiríṣi àwọn fídíò oríṣiríṣi àwọn òròyìn oríṣiríṣi òun náà ló ti ṣẹlẹ̀. Àwọn kan ti pàdánù iṣẹ́ wọn látàrí pé àwọn kan incite violence wọ́n share ohun tí ò yẹ kí wọ́n share fídíò tí ò ní nǹkan kan ṣe bọ́ ibẹ̀ gangan kọ́ mò ń lọ ẹ rí pé ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ni pé Lekki shooting yìí kò jẹ́ Lekki shooting. Àwọn judicial panel tó ń fẹ́ ṣèwádìí
wọ́n lọ sí military cantonment láti lọ wo ilé iṣẹ́ wọn pé ok ẹja wo mọ́ṣúárì yín o ẹja wo hospital yín torí pé láàrin ọ̀sẹ̀ yìí Sahara Reporters àwọn náà gbéròyìn jáde àti fìdí ẹ̀ múlẹ̀ bóyá lóòótọ́ àmọ́ ìgbà tí àwọn judicial panel tí wọ́n lọ sí military cantonment láti lọ wo hospital wọn láti lọ wo kíní wọn rí nǹkan kan bẹ́ẹ̀ ilé tó wà lófìfo tí wọ́n ti parí òun náà ni wọ́n rí níbẹ̀ àmọ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó tí mo fẹ́ fi fídíò ẹ̀ hàn àyín tẹ wà lórí torí pé ó ń ṣe ara tí bá ti àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń jẹ́ kára mi ṣẹ́gìrì mi ń lè wò ó torí pé ọmọ ẹ̀dí ènìyàn láì ṣe òkú ẹja náà ló ń léfo arákùnrin kan ọ̀gbẹ́ni Adéoyè náà yìí ló wá ń sọ pé tó ṣàdédé lòun rí àwọn ọmọ ẹ̀dí ènìyàn tí wọ́n léfo lórí omi tó já sí pé ìgbà tó máa débẹ̀ apá àbọn ibi tí wọ́n ti yìnbọn fún wọn ó wà ń bẹ̀ oríṣiríṣi nǹkan ohun tí ìjọba ìpínlẹ̀ Èkó sì ń sọ fún wa náà ni pé rárá o àti ìrí òbí kankan tó jáde lẹ́ni láti sọ pé ọmọ mi o mo ìrí o ó bá wọn wọ́de o nǹkan àwọn mélòó ló fẹ́ jáde ṣáwọn tó ń ṣọ̀fọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń ṣọ̀fọ̀ lọ́jọ́ tèmi kọ́lọ́n kó bá rọ̀ wọ́n lẹ́kún kó bá rọ̀ wọn lójú àwọn ènìyàn dẹ̀ bímọ mo sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ẹ rí i pé ìgbà tí protest yẹn bẹ̀rẹ̀ peacefully ló bẹ̀rẹ̀ àmọ́ ṣàdédé àwọn olóṣèlú yìí náà ni àwọn tapọ̀ ọ̀tún wọn lè fi ògùn rẹ̀ gbárí pé àwọn ò mọ̀ pẹ̀ àwọn tapọ̀ òsì náà lè fògùn rẹ̀ gbárí pé àwọn ò mọ̀ pẹ̀ ẹ rí àwọn special interest oríṣiríṣi ló wà níbi protest yẹn àwọn kan jáde tó já sí pé wọ́n wà genuine wọ́n fi ẹ̀hónú hàn pé gbogbo oppression yìí o police brutality yìí mọ́ gbogbo ẹ̀ ó láti dópin wọ́n jáde wọ́n dẹ̀ sọ táwọn fẹ́ àwọn kan wá jáde tó já sí pé tó ẹ ti mọ̀ pé àti níwọ̀n in our midst àwọn yìí àwọn ló ń lò wọ́n àwọn olóṣèlú náà ló ń lò wọ́n ìbọn náà ti rí ìbọn náà ti rádà ṣèbí ìtàn lòkù ní ọdún tó kọjá 2019 ló sì wà lọ́wọ́ wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ń bẹ̀ tí wọ́n jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí kó sáàrin àwọn protest wọ́n lé wọn pé ẹ jáde àwa wà pẹ̀lú Buhari wọ́n nǹkan àti nǹkan kan tó bẹ̀rẹ̀ sí ń ṣe yẹn àti kó àtàbújá náà bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn kan ló sponsor yẹn ìgbà tó yá àwọn kan wà náà wọn sponsor wọn àwọn kan wà tó yá pé jàǹdùkú ni wọ́n àwọn tó ń pè ní hoodlum jàǹdùkú àwọn ọ̀dọ́ àwọn èèyàn tó ti di jàǹdùkú olè agbébiri oríṣiríṣi tẹ́ bá fẹ́ fún wọn tẹ́ bá fẹ́ pa gbogbo ẹ̀pọ̀ wọn ní hoodlums àwọn hoodlums yìí wọ́n ti wà láàrin wa àwọn agbèrò àwọn tí wọ́n ní direction kankan àwọn tí wọ́n à ń bẹ̀ tó já sí pé ìjọba iṣẹ́ kù fún wọn láti ṣe wọ́n rehabilitate wọ́n reorientate àwọn yẹn láti wò pé ó sì kù nìbọn rò ẹ má rora yín pin ẹ̀yin náà sì lè jẹ́yàn láyé àmọ́ àwọn kan ti wò pé ibi tá a ti máa jẹ́ nìyí ọmọ ayé làwà oúnjẹ ìta làwọn ń jẹ tó ẹ̀yin ọmọ ọ̀tá náà lè jẹ oúnjẹ lé ó lè jẹ oúnjẹ lé àmọ́ wọn ò ṣe bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ṣàǹtí tó ń gbé ní gbogbo àwọn bíi òkun yẹn gbogbo ọ̀nà jẹ́rìí pé wọ́n yìnbọn pàápàá jùlọ wọ́n fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ DPO márọ̀kọ́ wọ́n ní lẹ́yìn ìgbà tí àwọn army tí wọ́n wá tó ń ṣe ọṣẹ́ tán ẹni tó jẹ́ DPO márọ̀kọ́ òun náà wá síbẹ̀ wọ́n ló wọ white and white lẹ́yìn ìgbà tó wọ white and white ó wá síbẹ̀ ó sì ẹ̀jẹ̀ ń tẹ fídíò yẹn kó má yẹ pé mi nínú ìwádìí tí Premium Times tó ṣe òun náà ní ilé ẹ̀jẹ̀ ń tẹ fún yín kẹgbọ́ kí wọ́n á wò bóyá ẹ̀yin náà ní gbólóhùn kan tí ẹ sọ lórí ohun tó wà nílẹ̀ yìí ẹ̀jẹ̀ ń tẹ fún yín. So after they shot them, they took the bodies in. DPO Maroko, we see a face car where you blow one person head, put her out. Who this color? The DPO of Morocco. White and white. Only one Maroko DPO. What about that mad? That mad For here, that night. Maroko put the brake. Close range. Close range shots. Very close. Harmless. There was a guy that was abnormal. He was seated at that speaker. The DPO just came immediately, saw the boy. The boy didn't do anything. The boy didn't run, didn't harass him. Just removed his pistol and blew the boy out. Immediately. That Tuesday. That was enough. When they were going down. Chief, let me see this stuff. And he shot him without any for no reason. For no reason. I see this one.
ọ̀gá o ṣe gbọ́ àwọn ṣàǹtí àwọn tó já sí pé orí omi nílé tiwọn ẹ̀hún lẹ gbọ́ gbólóhùn tí wọ́n sọ yẹn tí wọ́n ní DPO náà jáde ní pé bọ̀bọ̀ kan èèyàn méjì gan ni DPO gan tó jẹ́ DPO márọ̀kọ́ tó ṣekú pa ní pé alágànná kan wà ń bẹ̀ tó já sí pé ó débẹ̀ kò ṣe nǹkan kan fún DPO ó dẹ̀ súnmọ́ wọ́n ní at close range ẹ̀mọ̀ tán bá a la ṣe lè júwe close range ó súnmọ́ pẹ́kípẹ́kí ló dẹ̀ gbébọn fún gbogbo ọpọlọ tó ká lọ́wọ́. àgòkè owó àdìgòkè àgbà nàìjà owó àdìgòkè olúwa mádà wà ro ní nàìjíríà nàìjà owó àdìgòkè. ó pọ̀ tí bá ní kí n máa tẹ̀ ẹ́ ó pọ̀ mi lè tẹ̀ tán tẹ́ bá fẹ́ dá sí òpó wà ń ṣíṣí sílẹ̀ lórí báwo ló ṣe kọjú sí ohun tí mo ti kó sílẹ̀ ó pọ̀ èyí tẹ́ bá fẹ́ mú bẹ̀ náà ní kẹ́ mú bẹ̀ ẹja amúlẹ̀ kankan èyí tẹ́ bá fẹ́ mú bẹ̀ tó bá tẹ́ bá fẹ́ dá sí ṣé ti Desmond Elliot àti arábìnrin Mojísọ́lá Alimakoli tí wọ́n pe àwọn ọ̀dọ́ bíi tiwọn ọ̀dọ́ náà làwọn náà o gbogbo àwọn ẹni yìí wọn tí 50 o wọn yìí 50 Ọlọ́run ti gbé wọn sípò ọlá àwọn náà wà ní àwọn children àwọn children kò wọ́n lọ àṣà ti ó ti borí sọ́pọ̀ àbí ó ti forí ṣọpọ́ nǹkan kan bẹ́ẹ̀ òun náà ni àwọn èèyàn sọ àmọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ àgbékalẹ̀ ló kù díẹ̀ káàtó ìtara àti kinní náà fi sọ àmọ́ síbẹ̀síbẹ̀ ó yẹ kí wọ́n mọ bó ṣe máa gbóró àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ kalẹ̀ tẹ́ bá fẹ́ pè mí jẹun ojú òpin yẹn ó rà pé wọ́n àṣìṣe 817-717-5685 ẹ jẹ́ àṣẹ ṣókíṣókí ẹ rí pé ọjọ́ ti rebi àná àti fọwọ́ aago sẹ́yìn ilẹ̀ ti ṣú aago 5:30 la ṣe wáyé tílẹ̀ ti ṣú báyìí ilẹ̀ ti ṣú ń ta 817-717-5685 èwo lẹ fẹ́ dá sí ọ̀rọ̀ investigation yìí ṣì ń lọ ó ṣì ń lọ wọ́n ti bẹ̀ láti ọjọ́ Monday báyìí àmọ́ àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó ẹ̀rí mo láìpẹ́ yìí náà nǹkan kan náà tún ṣẹlẹ̀ Nàìjíríà kọ́nà kó ṣàánú wa ẹ̀rí bí kọ́nà kó ṣàánú wa wọ́n jí ọmọ ilẹ̀ Amẹ́ríkà kan wọ́n jí gbé Amẹ́ríkà ò tiẹ̀ sọ fún Nàìjíríà pé ẹ bá wọ́ ẹnìkan wá o àwọn US Army dẹ̀ débẹ̀ wọ́n dẹ̀ rescue ọ̀gbẹ́ni tí wọ́n jí gbé àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n jí gbé wọ́n dẹ̀ pa wọ́n nílẹ̀ Nàìjíríà àwọn Nigerian military ò mọ̀ ń pẹ̀ Nigerian government ò mọ̀ ń pẹ̀ ẹ̀rí bíi pé tó ṣé a wá nílùú báyà bá nílùú bá ló ṣe kọjú sí ń ṣẹ̀rù pé a nílùú torí pé kò sẹ́ni tó tó bẹ̀ láti ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Amẹ́ríkà kò sẹ́ni tó tó bẹ̀ láti ṣe bẹ́ẹ̀ nílùú ọba ń bẹ̀ wọn a sì kẹ́yìn tìlú ọba ẹ kú lọ́kì dáhùn Ọlọ́run kó bá a kásẹ̀ kòrónà yìí o ṣe phase 2 la wà báyìí àkókò mọ̀ báyìí pé bóyá àgán náà wọ phase 2 báyìí kọ́lọ̀ má jà wọ phase 2 l'Amẹ́ríkà o ṣáà ní kẹ́ dìbò fún Trump báyìí ká má wọ phase 2 o èmi ò fẹ́ ká wọ phase 2 ẹ̀ ṣàánú ajé o àwọn iléeṣẹ́ ti ń dà wọ́n yọ̀ọ́lẹ̀ o wọ́n ti ń dà wọ́n yọ̀ọ́lẹ̀ kàn tí ẹ̀ tí ì gbọ́ ni o election ni ò jẹ́ gbọ́ o tẹ́lẹ̀ṣọ̀ máa lọ tọ́ báyìí ẹ̀rí bí ìṣọwọ́ tó fi dà wọ́n yọ̀ sílẹ̀ òye akẹ́lòmí o kọ́lọ́n kó ṣàánú ohun tí a máa ń ké síra níwọ̀nba ní oṣù tó kọjá lọ níbi iṣẹ́ náà bá pe mítìn pàjáwìrì pé ó yá ó mo pé àwọn bá ti pe mítìn pàjáwìrì yìí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn ọba bẹ̀rẹ̀ sí ń dárúkọ ohun tó ṣẹlẹ̀ àti gbìyànjú àmọ́ ẹ̀pà ògbóró bọ̀ ohun tá a ṣe náà ni pé ẹ̀yìn kan á fẹ́ kẹ́ ẹ máa lọ wọ́n dá àwọn èèyàn sílẹ̀ ọ lockdown gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ kó pẹ́ ẹ jẹ́ kí a máa tọ́jú ká máa dáàbò bò bóra wa o ẹ lo mask kẹ́ lo sanitizer kò ní dá kí ká lọ wọ second phase l'Amẹ́ríkà o à ń try láti recover láti phase 1 báyìí tàbá lọ wọ phase 2 ẹ bá mọye èèyàn tó ń kó nílùú Texas yìí sí numbers in fact ní ṣe El Paso ní Texas yìí báyìí George àti Mayor ń sìn wọ́n dìjọ́ ń fà mọ́ra wọn lọ́wọ́ ni tí George sọ pé ok àwọn láti lockdown o torí pé nọ́mbà yìí ó ti kọjá threshold ibi tó yẹ tó dé ó ti ń trend higher ni nípo ibi tó dé wọn láti lockdown Mayor ní rárá ó fẹ́ túlù ó nílò ò ní jẹ́ kí lò tú mọ́ òun lórí ó fẹ́ túlù mọ́ mi lórí ni rárá o tó bá di Monday báyìí sí wọ́n gbé àmọ́ wọ́n fẹ́ dájọ́ yẹn báyìí ẹ jọ a gbọ́dọ̀ wọ lockdown o lockdown o ń ṣe ohun tí ò dáa gbogbo àwọn tó wà ní entertainment báyìí
wọn tó já sí pé ohun tó ń jẹ tó ń mu nìyẹn gbogbo àwọn tó wà ní kí ló ń pè é hospitality nǹkan kan bẹ́ẹ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ náà ti dà sílẹ̀ kò sí nǹkan kan tó láìpẹ́ láì jìnnà àmọ̀ pé tí UK yìí kò ní pẹ́ bóyá lockdown ọ̀sẹ̀ kan péré kò bà lè má spread torí pé kíní ẹ̀ ń spread bí wildfire ni. tó o kò ṣẹ́jú méje tẹ bá lo mo mọ̀ pé ẹ̀ tiẹ̀ ní lo fọ́múlà yẹn tẹ bá lo fọ́múlà tẹ lọ ń pè mí 9 minutes aago 6 èmi kúrò ń bí báyìí ẹni tó bá fẹ́ pè àkókò wà láti pè mí báyìí láti dá sí ohun tó wà ńlẹ̀ gbogbo ohun tí mo mú wá lọ́sẹ̀ yìí láti jẹ́ ká mọ ohun tó ń lọ ni pé tó àwọn tá a fẹ̀yìntì tá a fọkàn tọ́ tá a rò pé èèyàn ni wọ́n ń ṣèyàn ohun tí wọ́n jẹ́ nìkan náà wọ́n rò ìgbà tó lọ́sẹ̀ tó kọjá mo ń sọ̀rọ̀ kan mo tẹ̀ já sí pé àfẹ́ ìfúnra sọ tààrà náà ni pé gbogbo looting tó ṣẹlẹ̀ yẹn tíjọba ojúṣe ìjọba láti make sure pé wọ́n protect lives and properties but unfortunately wọ́n ṣe yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó já sí pé ẹlòmíì báyìí ṣọ́ọ̀bù mẹ́ta tó gbọ́kànlé ní gbogbo ayé àtọ̀run tó fi ń tọ́jú ọmọ tó fi ń tọ́jú ẹbí ọlọ́run bá ti tóbi ní fún ẹ̀kúlẹ̀ láhùn àmàlẹ́kàlẹ̀ mọ́lẹ́kì tó tí mọ́lẹ́kà máa ń tẹ̀ṣà tanzẹ̀ ó mọ́lẹ́kà mi máa ń tẹ̀ṣà wọ́tò ìzù máa ń tẹ̀ṣà wọ́tò zílù máa ń tẹ̀ṣà ọlọ́run máa yẹ pẹrẹ wá o tí wọ́n bá wà pé báyìí mo tó kò sẹ́ni tọ́lọ́run lè yẹ pẹrẹ o kò sọ́nà tọ́lọ́run lè yẹ pẹrẹ kọ́nà má yẹ pẹ́rẹ́ wa o ó rí bó ṣe ìgẹ́ta síbi ẹ̀ ló sà ẹ̀ ló mà bá ní ṣe mọ̀ pé sáà ni mo kàn ní sáà ṣá ẹ̀ ló alàgbà alábí ẹ̀ṣẹ́ ìnìyẹn bọ̀dá adéwálé ẹ̀ ló mi gbọ́ bọ̀dá lukman kó ló sọ̀rọ̀. Mr. Cole ṣé wàá pa. Olúwa ṣeun ṣe wa okay sir. Wow, very well. Thanks for calling in. So, kí ni take yín o nínú ohun ta. Gbogbo rògbòdò Nàìjíríà yìí náà. Ọlọ́run á kú máa ṣàánú wa nú ẹ̀. Àmì ẹ̀yin náà ẹ̀rẹ̀ kú lockdown yìí o. Ọlọ́run á jẹ́ kí a jáde re o. Àtìgbà kámù. Tí wọ́n máa protect ara ẹ̀ lókun báyìí. Ọ̀tọ̀ Ọlọ́run á ṣàánú á máa protect gbogbo wa. Kòró yìí wá kòrò mọ́ wa lọ́wọ́. Ó kọjá bẹ́ẹ̀. Ó kọjá bẹ́ẹ̀. Èèyàn máa prevent ara ẹ̀ náà ni. Èèyàn ní choice. Bẹ́ẹ̀ni. So, kí ni take ti Lekki yẹn ni mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Okay sir. Ní ṣèjẹta ni mo rí kan ní orí social media náà. Okay. Bọ̀bọ́ yẹn ó ń fọlẹ̀ agbálẹ̀ báyìí ni. Ibì kan ibi tó ti ń gbá ilẹ̀ ó kàn wọ wúru kan ni ó dà pé wá rí ẹnìkan tó ti kú síbẹ̀ báyìí. Ẹ rí yẹn. Mi ì tí rí yẹn. Mo rí láàyè mo sáré gbé kúrò bẹ́ẹ̀ ni. Ó nìyẹn kò sẹ́ni tó notice bẹ́ẹ̀ rárá. Ní Lekki ń bẹ̀ yẹn dẹ̀ ni. Lekki ń bẹ̀ yẹn. Tòsí tó géètì yẹn. Lekki ń bẹ̀ yẹn náà ni ibi tán ti yìnbọn yẹn. Tán ti ń gbá gbogbo ilẹ̀ káàkiri ẹni ó ìkó gbogbo kìíní yẹn dání. Ó dà pé àwọn méjì ọ̀hún gbà báyìí wọ́n wá ní ẹnì kejì yẹn ló ń fídíò ẹ̀ pé kí gbọ̀ngàn yẹn máa bọ̀ kó máa bọ̀ wá wò. Wọ́n nìkan ló ti kú síbí báyìí. Wọ́n kàn wéṣì àwọn ẹlẹ́lẹ́ni. Wọ́n wéṣì àwọn yẹn gọ́vnà náà tó parọ́. Ó ń purọ́ àwọn náà rán wọn ṣe àwọn pé mílítírì ìjẹ́ wọn kò kó ọbẹ̀ wọn ní tógèètì ẹ̀ kò kó ọbẹ̀ ní. Kókó ọbẹ̀ gidi. Oye tó ń wo wọ́n announce ǹjẹ́ pé ṣé 250 million for that 2 days àbí 3 days yẹn láti lose. Òun náà mo ṣe wo pé wọ́n lọ protect àwọn tó wà ń sùn lérè wọ́n lọ protect àwọn tó wà lórílẹ̀ láti tiẹ̀ kó. Buhari ló fún ọ lọ́jà. Buhari ló máa fún ọ lọ́jà. Buhari kọ́ ló fún ọ lọ́jà. No, ẹ má ní Buhari ló fún ọ lọ́jà because nínú ohun tí amnesty àti nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ tí mo play tí CNN àti kíní ṣe yìí then ṣẹ́rí Sanwó-Olú gangan ló wà behind gbogbo kíní mo sọ confidently
based on gbogbo. Ó yé mi. So ó yé mi but at the same time no. Sanwó-Olú ò lè give order fún army. No, oyin kò give wọn lọ́dà kò give wọn ṣẹ́rí ó invite wọn ibi tó ti ṣe mistake ni ó lè má give order kan shoot ó lè give order pé kàn bring a peace pé okay o but last resort. So tí ọmọ ṣẹ́rí democratic settings láwà bí protest bá go south àbí ó go north then whichever way tó bá go náà ni pé a ní police àwọn police tá à ń protest against lè máa kọ́kọ́ gbé wá tí wọ́n bá wá enough a ní mobile police wọ́n wà ń bẹ̀ tí wọ́n bá wò pé okay àwọn mobile police o exactly military lè wá wà ń bẹ̀ láti wò pé okay so as a backup so last resort yẹn wọ́n ṣe ń sọ pé pẹ̀lú gbogbo bọ́n ṣe àwọn arsonists tó ń jó ilé tó ń ṣe gbogbo ẹ̀ tó ń kólé kó ta nǹkan kan bẹ́ẹ̀ wọ́n dá wọn yàn sí kínní but the toll gate yẹn ọlápọ̀n tó ń wọlé síbẹ̀ yẹn ibi tí interest wọn wà. tó ń já ilé ń bẹ̀ gangan nífun láàrin ibi Lagos State sí lókè dé gate yẹn wà wọ́n ètò yín ṣe tó gate sí Lagos State. Ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n yáwó ṣe náà ni bóyá wọ́n fẹ́ rìkúpò wọn dẹ̀ wọ́n dẹ̀ ó dẹ̀ dà pé wọ́n dẹ̀ as at 2018 gan wọ́n ti ṣe bí Fáṣọlá ló kọ bẹ́ẹ̀ ni kò ń ṣènà Ìbàdàn ká ló ti já sí Ìbàdàn sì ń yàtọ̀ wọ́n sì ní ọdún ìṣẹ́ under Lagos State wọ́n lè ṣe kò sóhun tó wrong láti tiẹ̀ ṣe tolls anywhere tí because ìgbà tán ṣe project yẹn PPP ni so PPP yẹn náà ni pé private public participation náà ni so government ní ohun tí wọ́n involve no project yẹn àwọn private company tí ó ń jẹ́ LLC náà àwọn náà wà involve but as at 2018 Lagos State ti take over toll gate yẹn because oru bitawa wà ń sìn ohun tó kọ́mọ̀ ẹ̀ tẹ́ bá wà ní Texas àwọn tó wà ní Texas ń sìn mo fẹ́ lè ní bóyá Texas gan ni tó pọ̀ jù láàrin ilé mi sí ibi iṣẹ́ mi ń sìn yìí bíi tó bíi mẹ́ta ló wà ń bẹ̀ láàrin city kan so láàrin city kan máa go through so many tolls but despite pé tó wà ń bẹ̀ so wọ́n fi service lane ńlẹ̀ ìwọ tó bá fẹ́ kánjú tó ready láti máa wọ́ o lè gba service lane débi tó ń lọ nǹkan kan bẹ́ẹ̀ so kò ní jẹ́ one route nìkan but whichever way ohun tí mo wá ń sọ ni wọ́n tiẹ̀ ní toll gate wọn ò fi toll gate síbẹ̀ nǹkan ni main issue náà ni pé ó ṣe wá já sí pé military lè wá pè military tẹ̀lé wá pè wọ́n yin rubber bullet wọ́n yin tear gas àwọn military you know ó kù díẹ̀ káàtó gọ́vnà wa jáde àwọn ò tí ì rí ohun tó tiẹ̀. ó ti pa wọ́n tán yẹn lọ́bẹ̀rẹ̀ sí ń sọ wọ́n sómi ni. wọ́n lọ ní ohun tí. wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ wọ́n sínú omi ni because wọ́n lè gbé wọn. ohun tí DJ wọ́n sì máa wà ní omi yẹn ẹ rí pé tó bá tó mean time nìkan sìn ẹ rí pé àwọn èèyàn tó ti kú sómi yẹn wọ́n tún máa flow up sókè ẹ rí pé wọ́n sì máa rí àwọn èèyàn dáadáa. ṣèbí ẹnìkan tó ń gbé ní Admiralty Way náà ló pe Premium Times pé kán wá o ó dà pé ara àwọn òkú tó kú ní Lekki yẹn. wọn tí ì rí kankan omi wọ́n sì máa bẹ̀rẹ̀ sí ń rí dáadáa láìpẹ́ yìí ẹ sì máa rí ṣe pé gbogbo wọn máa ti wú sókè kọ́sọ́ wọn mọ́ ọ̀hún lè gbé wọn because wọ́n sáré ṣiṣẹ́ yẹn ni wọ́n sáré ṣiṣẹ́ pápá wọ́n sáré ṣiṣẹ́ wọ́n tẹ̀ kúrò bẹ́ẹ̀. wọ́n kàn waste àwọn ẹlẹ́lẹ́ ni àwọn ọmọ kéékèèké ló tún wá pọ̀ jù ń bẹ̀. wọ́n waste wọn. ọ̀rọ̀ lù yẹn ó ń wọ́ọ̀sì sí ni ó ń wọ́ọ̀sì sí ni. bẹ́ẹ̀ni. èèyàn sanwó ná ẹ fún wọn níná ẹ dẹ̀ tún máa gbé bíìlì wá ẹ dẹ̀ tún máa jáná. ó tọ́ ni òkè nǹkan tẹ̀ ń sanwó fún sìn ẹ̀ ń sanwó fún iná ẹ̀ ń sanwó fún iná nínú èèmọ̀ tí tẹ̀fi sanwó náà yẹn ẹ lè má rí fún 1 week end of the month wọ́n tún máa gbé bíìlì mi wá wọ́n rọ̀bù àwọn èèyàn gidi gan-an wọ́n dẹ̀ jókòó bẹ́ẹ̀ wọ́n kàn máa sọ̀rọ̀ wọ́n kàn kúrò àwọn sí Àbújá bẹ́ẹ̀ wọ́n máa sọ̀rọ̀ wọ́n mọ nǹkan tó máa sọ because gbogbo wọn wà comfortable. òun náà ni ẹ mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà náà ni bámúbámú yó bẹ́ẹ̀ lómi ò jẹ́ ọ̀kan ọ̀pọ̀lọpọ̀ so life ti. ó yẹ kán báńdì wọn pátápátá kán má tiẹ̀ kíkan ní wọn máa wọ US mọ́ kíkan ní wọn máa wọ gbogbo yẹn ní Europe kankan mọ́ wọ́n máa sit right. ṣèbí Buratai sọ pé owó òkè ẹ̀bọ́n bá bí amnesty bá bánu láti. ó dùn láti sọ torí pé gbogbo ìtàn sọ yẹn ó dùn láti sọ. kí Trump sọ pé Nàìjíríà bó ṣe wà Ọlọ́run ṣe ó kúkú èsì Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó kú èsì Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Nàìjíríà kó sọ pé kí Nàìjíríà má wọ US mọ́ ẹ rí pé
ẹyọ kan ẹ lásán ẹ̀rí pọ́n máa treat right. bẹ́ẹ̀ni ẹ hold on Mr. Cole ẹnìkan ti darapọ̀ mọ́ wa hello okay sir. Hey hang on ṣe ní more time lórí fóònù yín ká máa exhaust ẹ okay. ok màá tún pè padà jẹ́ kí màá tún gbọ́ màá tún pè padà. ok mo dúpẹ́ ẹ ṣe gan ni hello ẹnìyẹn ti lọ hello alàgbà èso ẹ̀yin náà fẹ́ máa ṣe bí èyí dòròbó yìí àbí ìgbà mo dágbére lẹ mo ti lọ rógùn ẹ̀ ṣe lálẹ́ yìí o èmi lọ ilẹ̀ ti ṣú ẹ̀yà ìdásí ẹ̀yà ìdásí. ẹ ti ṣe ẹ ti sọ ètò dáa tó ẹ ti sọ ètò pọ̀ ńbẹ̀ náà àbí kí la lè tún fẹ́ ọ̀rọ̀ olúwa àdúrà ló gbà àwọn èèyàn tí mo mọ̀ pé bọ̀bọ̀ lérè ìtàgé ìkíni orúkọ ẹ̀gẹ́ Desmond Elliot. Desmond mo mọ̀ pé òun wà tó báyẹn pé nígbà tó sọ̀rọ̀ tiẹ̀ tán táwọn èèyàn ti kóòtì àwọn ẹgbẹ́ ìgbọ̀ngàn tó kóòtì bọ̀ obìnrin ti bí yẹn ni the arrogance tó fi ń sọ̀rọ̀ ó yà mí lẹ́nu torí bóyá position tó ń bára wọn. ọmọ ọlọ́lá ni oṣooṣìyà rí ni ṣé wọ́n tán pè níṣẹ́ ni wọ́n jí òrìṣẹ́ rí kò wọ́n tán pè níyà ẹ wọ́n tó máa ń ṣẹlẹ̀ náà nìyẹn ẹ kálẹ̀ hold on náà ẹ máa sọ̀rọ̀ alàgbà Yusuf ó dáa pé bọ́dà wálé nìyẹn àbí. ẹgbẹ́ ò bá jẹ́ bọ́ bá wá lé Dangote tó wá lé Abiola ṣèbó ń rìn títì ẹni ohun tó yà mí lẹ́nu fáwọn ìjọba náà ni ṣe bí wọ́n gba títì kọjá wọ́n rìn náà wọ́n kàn you can see the level of poverty níwájú tó láì wọ́n kọ́ síwájú orí àwọn èèyàn ní lórí títì tí wọ́n bá ń lọ sí èèyàn rìn náà àwa sáà gbé bẹ̀ gan tá a bá lọ lé à ń rìn láì délé gan àmì ìgbà bá sẹ́ǹdì fídíò míì sí bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ títì ni ẹ máa ráwọn èèyàn lọ́dà ẹ mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn torí pé wọ́n wà láláwùsá àbọ̀ wà ní Abuja ò mí pé wọ́n máa separate wọn from ṣé báwa náà represent tó máa ń represent wa ṣe mí ó kàn máa ń yà mí lẹ́nu àwọn olóṣèlú àwọn western world wọn kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn torí pé wọ́n máa wà mention nínú ọ̀rọ̀ wọn torí pé everything tó bá sọ náà lọ́ máa pick hole nínú ẹ̀ ó ta wọ́n yẹn tó ẹ wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ náà. ṣe bí ìgbà tí ìgbà tán wá ṣe ẹgbowó kẹ tó dìbò ní ẹgbowó náà ẹ̀ẹ̀kan dìbò lásán náà ṣe ẹgbowó ẹgbà ráìsì ẹgbà gbogbo ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀. bọ̀ tẹ bá wù dáadáa torí pé get it right náà ni àwa sì ló lórí wọn wọ́n kò wá ń bẹ̀ láti ṣe tẹ́ẹ̀tì wa ni tó bá pé ìlú tó ṣe kínní ni àmọ́rí táwọn kan sọ pé máa rìkọ́ọ̀lù wọn kò lè wọ́ọ̀kì ní Nàìjíríà àmì wọ́n fẹ́ ṣe fún Dino tó wọ ó ṣeéṣe ni kò lè wọ́ọ̀kì ṣe ọdún tàbí kan tó pé àti get it right a ṣe experiment ni ṣùgbọ́n problem ta kàn ní pẹ̀lú ìtọ́ ń ṣe ni pé ó wà too expensive àwa làwa ní the receiving hand àwọn kan lọ bẹ̀ tó bá ti débẹ̀ dá sókè káwọn máa palẹ̀ mọ́ ni kò yẹ kó máa bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó yẹ kó máa wù bọ́ máa bá wa sọ̀rọ̀ irú bàbá láì tó ń pariwo social media nǹkan tó wà target wọn ni I understand lóòótọ́ ó jẹ́ kán regulate ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ fídíò tó ń jáde ṣùgbọ́n torí ẹ̀ ṣùgbọ́n nǹkan míì wà tó ń dùn àwọn aráàlú tó ń fẹ́ kẹ́ ẹ̀ ṣe ẹ̀yin òun jẹ́ priority fáwọn èyí tó ń jẹ́ tiwọn yẹn gbogbo làwọn máa tẹnumọ́. bàbá ohun tó máa ń dunni náà ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni because àwọn kan wà mi ì fẹ́ dárúkọ tẹ́lẹ̀ but ṣe rí. tiwa ló yẹ kó jẹ wọ́n lójú ló yẹ kó jẹ wọ́n lógún ju táwọn fẹ́ lọ à ń fún wọn láì èmi as a person à ń fún wọn láì kan regulate social media tó máa fẹ́ ṣùgbọ́n àwọn nǹkan táwa ń béèrè fún kọ́ nígbà wọn fẹ́ ṣe yẹn why social media first you understand. And social media ò ní láti jẹ́ top priority fún wa I mean but ohun tí láti look into ni because tá a bá look into because mi mọ̀ bóyá tẹ bá follow. mo àgbẹ̀ pẹ̀lú wọn sẹ́ẹ̀ ṣùgbọ́n bó báwọn ṣe ń gbé àwọn stakeholder ò ní gbà fún wọn because nígbà táwọn gan ń wá election social media yìí ní gbogbo wọn ifun bàbá Buhari. regulation ohun tá a fẹ́ regulate nípa social media kò ń ṣe pé àwọn èèyàn ní lo social media ṣe rí gbogbo àgbékalẹ̀ náà ni torí pé number one náà trust àwọn ẹni yìí because trust issue ti wà láàrin ìjọba àti àwa tó ń darí
náà ni pé kò sí trust níbẹ̀ but number 2 ẹ mọ̀ reason fi lè kí trust. nǹkan kó ńgbà tí kìnìún ti fẹ́ bẹ̀rẹ̀ lọ́tí ń bully àwọn media houses. because ẹ máa ẹ lè gbé so that they are afraid. lè wù tán NTA. ṣèbó nínú Lekki protest yìí sì wọ́n ti fine channels wọ́n ti fine Arise TV nǹkan kan mẹ́ẹ̀ yà ó ń tẹ̀ sọ yé mi. They try to bully them. You can't do that. Tabana fẹ́ free society. Okay, àwọn yẹn náà ethics wọn yẹ kó lè sọ fún wọn nǹkan tó lè gbé nǹkan tó lè lò ṣe bẹ́ẹ̀ yín ẹ̀yin tẹ̀ sí Nàìjíríà gan ẹ mọ ibi kan lẹ́fí ń sọ̀rọ̀ ó sì pé ẹ̀fẹ́ gbé sójú àwòrán ẹ̀fẹ́ káwọn èèyàn rí ẹ̀fẹ́ káwọn èèyàn gbọ́ because ẹ̀dí wò pé kò bá lánà ó lè dá fojú lò tọ́jú mọ́ ó lè má bàa etí ọ̀pọ̀lọpọ̀ mú lọ́wọ́ dá ó yẹ káwọn náà máa wo nǹkan tó ń gbé ṣùgbọ́n kò yẹ kí báwọn ṣe ń ṣe yẹn kọ́ lọ́n ṣe ń ṣe báwọn ìjọba ṣe ń ṣe yẹn pé ṣẹ́mọ̀ nǹkan máa tẹ̀lé náà ni pé ọmọ afẹ́ close wọn down náà ni because wọn ò fẹ́ position NTA àti rédíò Nàìjíríà ti tẹ́ wọn lọ́rùn nǹkan bá ti fún wọn nìkan. àwọn náà nìyẹn alàgbà wálé iṣẹ́ ìnìyẹn eldon alàgbà Yusuf ẹ jẹ́ kí a fún. ẹnìkan ẹni kì í bẹ̀ ó ní kìí máa gbọ́ bẹ̀ ni ibi tí Buhari lọ lé ní ẹni tó wá kí ní gbẹ́ni ní tó lè ṣàràǹlù láàrin náà. Hello. The president Ghana wá sí Abuja. Eldon alàgbà Yusuf. Yẹ́ ẹ̀gbọ́n mi Eldon. Ó yá alàgbà wálé ẹ ṣe kíá. Ẹ kálẹ́. Alhaji Yusuf ẹ kálẹ́ sà. Yes sir. Ẹ kálẹ́ jà. Ẹ kálẹ́ sà yes sà. Ẹ sà àgbà tó kọ sọ̀rọ̀ tọ́lẹ̀ kan ọ̀rọ̀ kan tó ń sọ nípa ti n kò fẹ́ sáré jẹ́ kó understand kìíní kan lórí yẹn ni. Ṣé ni pé tí Trump bá báńdì àwọn government official kọ́ máa wá sí Nàìjíríà mọ̀ kọ́kọ́ yẹn ṣe rí yẹn ò lè ṣẹlẹ̀ because igi táwọn Trump gan rí táwọn a lot of company rí Nàìjíríà kò lè jẹ́ kán ṣe yẹn dáadáa yẹn abaside àwọn mobil chevron gbogbo ẹ̀tọ́ wọn Nàìjíríà iye tí wọ́n rí kò lè jẹ́ kí wọ́n ṣe gbó yẹn ẹ̀sọ́ ẹ̀yẹ ká tiẹ̀ sọ yẹn ara àwọn tiẹ̀ lè ṣe yẹn ara àwọn American president government lè ṣe yẹn. ẹ̀sà now back to the issue ẹ̀sà ṣe rí mo kò fẹ́ béèrè ọ̀hún ni kí ni reason gan n tẹ fẹ́ wò alájì kí kílẹ̀ wé reason gan tó ṣe yọ ọ́nbọ̀dé kó tó ṣe mú àyè sí Sanwó-Olú. èmi ò ń ṣe ọmọ ẹgbẹ́ APC ẹ ṣe wọn máa bí mi ní ìbéèrè olóṣèlú lẹ́ẹ̀ béèrè èmi ò sí APC dá. òun náà ṣe ẹ rí ohun tó wà nílẹ̀ ó wà very glaring sí gbogbo àkànṣe ohun tí kìíní number 1 ìgbà Ambode ẹ mọ̀ pé àwọn kan wà bàbá àṣàlẹ̀ wà bí wọn bá dẹ̀ ti tẹ bàbá àṣàlẹ̀ lẹ́sẹ̀ so tí wọn máa ti step on toes so definitely exactly so wọn ò play politics òun kàn lọ bẹ́ẹ̀ kóun lọ ṣiṣẹ́ ni kò dẹ̀ mọ̀ pé ìjọba ò ṣeé ṣe anywhere in the world ìjọba ò ṣeé ṣe láì play politics. Alhaji mo ti fẹ́ kẹ́kọ̀ọ́ notice nǹkan kan. Yes sir. ṣé nígbà tí lady CNN I was so embarrassed. As a Nigerian CNN, it is not Nigeria. CNN all over the world. My lady and so I ask you a simple question. By embarrassment question here. No, kò embarrassment. No, okay. Because if you want to take no, o kò rí bẹ́ẹ̀ lára yín. Sherry politics. Irako. Ta ló béèrè lọ́wọ́ ẹ̀? Ta la máa pọ̀? Ta ló béèrè lọ́wọ́ ẹ̀? No, kò ń ṣe amápọ̀ CNN anchor. CNN International ni àwọn ò kí ń rìn yẹn wo. Àwọn rìn yẹn wo ń bíbá yìí táwọn tó wà ń ta máa ń wò nìyẹn. Yeah, okay. Only I ask you a simple question. Òun náà ni ó fẹ́ no. Ohun tó fẹ́ ṣe ń bẹ̀ ni pé ó fẹ́ dodge question yẹn. It's a simple it's a mono. Very intelligent. No. Mi ìgbà yẹn. Ẹ lè ní kó wà intelligent. Ó wà intelligent because ohun tó response ẹ̀ dẹ̀ wà okay pẹ̀lú ohun tó sọ náà ni pé number 1 kò ń ṣe pé mò ń gbé lẹ́yìn Sanwó-Olú mo kàn fẹ́ correct ohun tí impression tẹ ní mo kàn fẹ́ try láti correct náà ni pé ó béèrè oru question yẹn sì monosyllable question la máa ń pè and a monosyllable question requires a yes or no answer so either yes or no ló máa fi down so ìbéèrè tó béèrè so ó béèrè yẹn bọ̀ ìgbà tí Sanwó-Olú máa dáhùn kò fi monosyllable kò fi dáhùn padà ó ń sọ pé okay we'll look into it so yẹn wá ní it's a simple ẹni sùúrù ó ní it's a simple response it's a yes or no response so but ohun tí Sanwó-Olú ṣì ń sọ náà ó ṣì make sense number 1 Sanwó-Olú òun ni chief security officer Lagos State quite alright but kò ní control over police and the military so if there's any
judicial panel or any investigative panel àtòkè ló máa ti wá àṣẹ yẹn dẹ̀ ti wá látòkè tẹ́ bá rí fídíò tí mi play lálákọ̀ọ́kọ́ tí àwọn tó pera ní NNN New Nigerian Network tí wọ́n ń sọ àwọn group of lawyers tí wọ́n mú òfin kankan bẹ́ẹ̀ ni pé I mean gbogbo nǹkan tí Sanwó-Olú ṣe at the beginning of the protest ó make sense ṣẹ́rí ohun tí wọ́n á fi wá bàjẹ́ náà ni pé ìkókó ọbẹ̀ wọn tó ká wọn lára tó ń lọ pa àwọn ọmọ ọlọ́mọ lọ́jọ́ àìpé yìí ohun tí wọ́n fi fọ́ gbogbo ẹ̀ nìyẹn because ó ṣe ohun tí gómìnà láti ṣe torí pé kò láṣẹ lórí ọlọ́pàá kò dẹ̀ láṣẹ lórí kíní ó sáré lọ sábùjá pé 5 of 5 o ààrẹ gbogbo alárí fídíò yẹn kò sẹ́ni tó máa lóhùn ò rí pé nǹkan tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ nìyí ó dẹ̀ fi hàn bàbá nǹkan kan bẹ́ẹ̀ yẹn but at the end of the day ibi tí wọ́n á gbé gbà pé ọbẹ̀ nìyí owó millions tí wọ́n pàdánù lójoojúmọ́ láì sí pé bẹ́ẹ̀ yẹn wà ń ṣíṣí for good 10 days láti ká mú kúkúrú ẹni sùrùsà ká mú kúkúrú kó wọ́n pa 1 million lọ́jọ́ kan ẹ mọ̀ pé bí almost bí 10 million ló ti pàdánù fún 10 days táwọn ọ̀dọ́ fi wà mẹ́ẹ̀ so ohun tó ń sọ yẹn ó sì right but ohun tí àwọn New Nigerian Network yìí ń sọ náà ni pé tó jẹ́ pé àwọn group of lawyers náà ń sọ ni pé o ò lè jẹ́ adájọ́ nílé ẹjọ́ tiẹ̀ because ẹjọ́ yìí ń sìn yìí ẹni tó máa dúró ẹni tó máa dúró tó máa rojọ́ tó máa káwọ́ sẹ́yìn tó máa rojọ́ Sanwó-Olú wà nínú ẹni tó máa káwọ́ sẹ́yìn tó máa rojọ́ ẹni tó jẹ́ chief commander kàtẹ́ fi Buhari lẹ̀ Buratai òun náà máa káwọ́ sẹ́yìn ó máa rojọ́ gbogbo àwọn tó máa rojọ́ ẹ̀ so taba la fẹ́ dá investigative panel sílẹ̀ ó láti jẹ́ independent body ẹ wò ń sìn ìgbà táwọn àwọn judicial panel wọn lọ sí military kínní nǹkan kan bẹ́ẹ̀ àwọn military kọ́kọ́ ní rárá o ẹ lè ráyè wọlé àbálọ àbábọ̀ ẹnìkankan PPR wọn approach wọn pòkè kò sí problem ẹ wọlé wọn dẹ̀ fi hospital hàn pé hospital wa rèé kò sí anybody ńbẹ̀ a ṣe ń construct ẹ̀ lọ́wọ́ mortuary wa rèé kò sí òkú kankan bẹ́ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ wọ́n ṣe gbogbo yẹn but again I need an independent body ọlọ́dẹ̀dẹ̀ tí wàá bá a ṣe ń sin Amnesty International wọ́n ní àwọn ẹ̀rí máa germinate ṣó bí àwọn military ṣe gbéra gbogbo footage yẹn ó wà ńlẹ̀ because kò síbẹ̀ ṣe máa gbéra láti bọ̀ ní camp tí ẹ̀ ní gba gbogbo àwọn embassy yẹn ẹ gba kí náà ń pè ẹ lè má ṣọ́ máa gba mi mọ̀ bóyá máa gba US embassy wọ́n ní gbà. kí ló máa gbà kọjá bọ̀ beside the boni camp yẹn wọ́n máa gba Ozumba Baduwe ló máa gbà. ẹ mọ̀ pé straight Ozumba Baduwe náà straight road yẹn náà ló já sí Lekki straight so gbogbo àwọn embassies dẹ̀ wà along that line tí wọ́n ti kọ́ síbẹ̀ ó dà pé Japan embassy náà wà ní line so gbogbo footage àwọn so gbogbo footage yẹn sí Amnesty International rí bọ́ọ̀sì tí wọ́n gbé everything tí wọ́n gbé then ibi fídíò tí ọmọ arábìnrin DJ Switch tó ṣe náà ó fi hàn pé ìbọn bá àwọn èèyàn ohun tí lady yẹn dẹ̀ tí ọmọdébìnrin yẹn dẹ̀ sọ náà ni pé ó kéré kò kéré o òun ríyàn 7 níjọ́ yẹn tí wọ́n ti kú tóun lè confam òun ò ní 70 something ọ̀bọ̀n òun lè confam èèyàn 7 gbogbo aládẹ̀ rí live video tí wọ́n fi blade báyìí tí wọ́n fi ń yọ ọta àbọn àti Chelsea wọ́n fi iná báyìí lighter wọ́n fi ń sterilize blade wọ́n fi ń yọ ìbọn lára ọmọ èdè ènìyàn tí ò ń ṣolè tí ò sí wájú ogun so ibi táwọn ẹni yìí tí wọ́n ti kókò nìyẹn tó ṣe ń kémi lára pé Sanwó-Olú ó láti pọ́n káwọ́ sẹ́yìn ó láti rojọ́ kò ń ṣòun ló máa wà lórí investigative panel yìí ó máa jókòó a máa pè é gbogbo ọ̀rọ̀ tó pa gbogbo ọ̀rọ̀ tó ti sọ yìí àwa tẹ̀ fún pé àkọ́kọ́ ń bẹ̀ ó kọ́kọ́ ṣe bí pé ò mọ̀ pé àwọn ló ṣe kinní nǹkan kan bẹ́ẹ̀ àbálà àbọ̀bọ̀ àwọn military ní kò ń ṣe àwọn ìgbà tó yá ìgbà tó ní pé àwọn ti International Amnesty ti dá sí military jáde wọ́n ní ohun tó ṣẹlẹ̀ pé àwọn kan déédéé lọ́bẹ̀ o Lagos State Government ló invite àwọn so àwọn kinní tàbá fẹ́ fi ẹ̀sùn kò yí pé Lagos State governor kò lè invite military ó lè invite military so at military discretion wọ́n lè decline ẹ̀ wọ́n lè accept ẹ̀ in fact there is another video gan tí mo fẹ́ tẹ̀ bóyá ẹ máa sọ̀rọ̀ lọ màá wá fídíò yẹn ẹ máa sọ̀rọ̀ lọ ẹ tó bá fẹ́ sọ̀rọ̀. ok gbogbo nǹkan tẹ̀ sọ mo gbọ́ sà now ṣé mo ń pé àmì ṣẹ́rí military nǹkan tí military sọ ń pé Sanwó-Olú invite àwọn or not nǹkan tí mi mọ̀ ni pé there is no way tí military tó máa jáde tí governor state máa request of military without the consent of the president is number one, because military have no say. Military have no right to take order from the governor of any state.
No, kò ń ṣe order. Get it? No. Misuse the order. It wasn't an order. It was an invitation. Order fún wọn jáde. Nǹkan bàbá ìṣẹ̀lẹ̀, okay, I need the military intervention. There's no way the governor lè sọ without the consent of the governor, the president, because president is under president law. But ele ò ṣe order but invitation ni. O náà mo sọ pé at the discretion of the military, wọ́n lè decline it, wọ́n lè accept it. Alaji, invitation, no invitation. There's no way a military will go out without the consent of the president. Okay. So pé invitation. Invitation ti jáde yẹn ní Benin camp yẹn. Ṣé wọn lólórí ń bẹ̀ ni? Ṣé now olórí tó wà ń bẹ̀ ṣé kò lólórí ni? Olórí tó wá jẹ́ olórí pátápátá ṣé òun náà lólórí ni? Yan ẹja sáré gbọ́ sound bite yìí ká tó máa lọ ẹja gbọ́ díẹ̀ ń bẹ̀ hang on bẹ́ẹ̀ ẹja gbọ́. Curfew that was declared at about 10:30, 11 in the morning, and the curfew was meant to start at 4 o'clock, right? So at the first time, which was there's meant to be total lockdown. And people are meant to disperse and be at home from 4 o'clock. That was the instruction that was broadcast. So at about 6 o'clock or thereabout, several appeals. When we realized that the Protestants at the toll plaza were still there, there were several appeals, from civil society, some of the parents, that we should extend the curfew time because some of them are insisting that, well, they want to go home now, or they don't want to go, but that we should just extend the curfew time. And so we graciously, communicated thereafter that, the curfew will be extended till 9 p.m. before we get the security operatives out. So those were the communications that were out, and those were the communications that we passed on to a whole lot of the security operatives. But I think at about 7 o'clock or thereabout, there was a small unit of the military that now went there, and we heard that gunshots were fired. Initially we couldn't even believe it because we thought, no, people were not meant to be there, as in security operatives are not meant to be there till around 10, 11, so why would anybody be there now? Well, the army said it wasn't there. Was the army there or not? I think the footage shows that they were military. I think the footage shows that. I wasn't there myself, but I think the footage, some of the things people got on camera showed that they were. Why is the army denying it then? They don't report to me, and I wouldn't know why. The instructions were that they shouldn't be there until around 10 p.m. Right. So I think there must have been some miscommunication somewhere in their own formation, because what we hear is the unit that went there, their location is less than 10 minutes from where the incident occurred. It was actually just straight down the same road. 5 minutes from their barracks, they actually could get there. So I don't know who gave those instructions. I don't know how they missed the information that was passed on. But just to be clear, you're not saying that people should have been opened fire on because they disobeyed the curfew, are you? Absolutely not. There are no instructions to that effect. They couldn't have been given. I'm not party to that. I would never instruct people to open firearms on Protestants whatsoever. How long can you maintain this curfew? At the moment it's set for 24 hours, isn't it? Well, no, that's not the first instance. The whole city it's really up on. There's a lot of destruction this morning. There's a whole lot of. So I don't know for how long, but we will be reviewing on a daily basis. There's a lot of disruption, you say. How would you describe the current situation? Yeah, it's very tense. It's very disturbing. It's extremely very tense. It's a very, very unfortunate situation we found ourselves. We made every effort, and the reportage was clear over the last 4-5 days, to get the Protestants to join the panel of inquiry, to get the Protestants to form some conversations on the table where we all agree that the points that they've made are very clear. All of us are in support of it, but we needed to move the process of now ticking the box. We needed to move it forward. So those were some of the efforts that we have consistently made. I've been appealing, to them that there's a whole lot of livelihood of people that have been disrupted. People could not access their businesses. We're just coming out of a pandemic. Businesses, daily wage earners, there's no way they could get to work.
yes, you have all of the rights, and we've accepted, and we're with you on this. But please, let's draw some timelines and let's give peace a chance so that we'll give government some time to be able to implement one. I think it was just only one item that was on their ask. So, but Wale kini take kile share farabalẹ̀ gbọ́. Hello? Ṣé you wan be? Yeah. Àbí gbọ́ audio tí mo ṣe play tán. Mo gbọ́. Like I said earlier, most of them are intelligent. I'm telling you, a very good and very intelligent man will know how to handle that situation, how to talk. That is send inquiries, like you said. I think inquiry come with a good recommendation. When the governor was involved, when he was the one to do for another, that prior inquiry was not by law. Our lawyer constitution is not by law at all. So but I think it's going to be part of our history. Because every day, mo mọ̀ pé awareness ti wà àwọn ará bíi not ti concern pé inú ń bí àwọn ordinary people on the street kí ló máa jẹ́ kíní gbogbo ìgbà máa àǹfààní wo la máa rí gbẹ̀gbẹ̀yìn mo mọ̀ pé everybody ń sọ̀rọ̀ mo kà á níbi kan tí ẹlùfà ẹni pé ibi tí kan dé à ń gbọ́dọ̀ restructuring gbogbo kan yẹn ìgbọ́tẹ̀ gbogbo tèmi ìyẹn mo mọ̀ pé àmì lè trust wọn because ẹ jẹ́ kí n interject in bẹ́ẹ̀ because I mean restructuring it's bí ẹni sùúrù mi ti make a point mi ti make a ẹni sùúrù sir. Okay, so what aspect of restructuring la n sọ because restructuring. People believe pé èdè yẹn that mean pé I get the out of it. You understand? Yàtọ̀ pé káwọn kan fi pé we don't need to restructure anything. This Nigeria is for us to rule. Then let it continue the way it is. One-sided. Àwọn kan benefit. Aláti spell it out because Sherry restructuring what they were so beautiful, they were so complex, so relative in the sense that bẹ́ẹ̀ ṣe ṣàlàyé náà ni pé bó ṣe dojú kàn yín tẹ́ bá ń sọ̀rọ̀ nípa restructuring sí ọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ́ ilẹ̀ Oòduà ń sìn yín ẹ̀rí bí ara restructuring náà ni pé ókè ẹja restructure bóyá kàdé succeed in Nigeria nǹkan kan bẹ́ẹ̀ bó tẹ́ bá wò ó èmi wo gbogbo problem wa àkọ́kọ́ náà restructuring tẹ́ ń sọ yìí èmi náà ti gbogbo ìgbà náà máa ń jókòó pé ókè kí tiẹ̀ ní solution Nigeria so gẹ́gẹ́ bí olóye kékeré tèmi náà ni mo rò pé bí èèyàn bá ní big problem èèyàn máa kọ́kọ́ break a problem yẹn into smaller problems tí èèyàn bá break it into smaller problems ó máa easy láti approach so kò mí pé taba tí Nàìjíríà bá fún wẹ́lẹ́wẹ́lẹ́ pé àní ní issue àmà ní issue because ẹ̀rín pa mí àwa lọ́sẹ̀ yìí àwa ẹ máa gbọ́ lọ́sẹ̀ yìí ṣé mọ̀ pé ìbéèrè gbogbo àwọn tá lórí ètò àjòláwà àwọn tá à ń gbé wá tí wọ́n ní àwọn wà fún ilẹ̀ Oòduà nation nǹkankan tá à ń béèrè pé òkè èyí tó ń kó wá lóminú tó jẹ́ problem tiwa àwọ̀ àlá support Oòduà nation o but ẹgbẹ́ wo la fẹ́ tẹ̀lé kí ni ṣé gbogbo wa ní common goal láwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ wọ́n dẹ̀ pé ìpàdé ní àárín ọ̀sẹ̀ tó kọjá lọ yìí náà pé ìpàdé kí ló padà gbẹ̀yìn ìpàdé yẹn ò tiẹ̀ wọ́n padà búra wọn bẹ́ẹ̀ ni ó padà túká lórí àtàlà fẹ́ ṣe àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ní Yorùbá nation kìíní kan gbogbo ẹ̀ youth kìíní kan gbogbo ọ̀nà ṣèpàdé at the end of the day wọ́n padà túká ní ṣáà ta fẹ́ gbòmìnira nìyẹn tó já sí pé àní common goal. mo sọ kí nìyẹn mo béèrè question about 2 times tẹ̀sí program náà mo béèrè question lọ́wọ́ yín náà pé ṣé ṣùọ́ pé mo béèrè tẹ́fẹ́ sọ pé okay pé ẹ fẹ́ gbé Sunday Igboho wa kó sọ̀rọ̀ yẹn náà.
kò padà show up náà ni gbogbo wọn padà yọ bọ́rọ̀ náà ni. ìsọ́tọ̀ tí wọ́n sọ ṣẹ́rí ìsọ́tọ̀ tí wọ́n sọ ìsọ́ṣọ̀ kíní bèrè kíní kan lọ́wọ́ ṣọ́wọ́ rẹ̀ bèrè kíní kan lọ́wọ́ iná àbíká ni ó ní ṣòfin pé gbogbo airport gbogbo ti ẹ̀rọ máa ní Biafra ó fi ń pé ṣé gbogbo àwọn politician yìí tó wà ní kíní yìí ṣòfin pé ṣáwọn yẹn kí lè fẹ́ ṣe fáwọn kí lè fẹ́ ṣe sọ́dọ̀ àwọn yẹn. No, Alaji, let's say the touch Oleni, Alaji, now with what is happening now in Nigeria now, as of representative, so next election, so I want to election, I want you go here, was in position. So I'm going to put away again. In as well that we see Tinubu there. Tinubu Sinupo. Tinubu di kò di poko kamu. Kò sí rí government. Abi? No, I don't okay, without the influence, ṣe sùúrù lè ní mo gbé dàgbà, gbé kékeré ni. Mi ò tiẹ̀ mọ̀ tó jẹ́ Desmond Elliot. Mi ò wá mi kí ni contribute Desmond Elliot sí sùúrù lè. Wọ́n bẹ̀ ọ̀dọ́ náà ni ó dàgbà síbẹ̀ náà ni ibi tó forí ẹ̀ sọ. Ibo lágbà bóńbẹ̀. Ní Sùúrùlérè ẹ̀yin lẹ̀ mọ̀ àwa mọ̀. Alájì táwọn máa mọ̀ èèyàn Sùúrùlérè táwọn tẹ̀fẹ́ pẹ́ fẹ́ mú èèyàn Sùúrùlérè nípa fẹ́ mú yàn ní Sùúrùlérè láti bẹ̀rẹ̀ sí. But ìgbà tẹ́yìn tí wọ́n mọ̀ ok ẹ̀yin ò já ṣẹ́rí problem ta ni náà nìyẹn ẹ̀yin kan ò ní jáde ṣòṣèlú àwọn tó tún wá ṣe ẹ̀ tún máa complain. Bá jáde mi ní láti concept Tinubu náà tó lè jẹ́ anything from that party. But Tinubu kọ́ ló gbé Desmond wọlé náà Desmond social media àti Desmond kick against lẹ́ni yìí ló gbé àwọn youth àwọn Sùúrùlérè youth ló gbé wọlé ó jáde in the right ó jáde lábẹ́ APC. ìgbà tí Desmond débẹ̀ àkíyò àwọn tó Sùúrùlérè kí n pé àtàlómọ̀ àwọn Sùúrùlérè sọ̀rọ̀ wọ́n bínú n pe àṣemọ gbé nǹkan wá láti máa pé wọ́n máa ń gbóhùn Desmond Sùúrùlérè kí mo sọ fún Sùúrùlérè mo dàgbà Adélábù ní ilé mi Sùúrùlérè. bọ́bọ́ Sùúrùlérè òun náà wà ń bẹ̀ náà òun náà. Adélábù pẹ̀lẹ́dù síta kẹ̀dẹ̀rí síta tẹ́wọ́n sọ Sùúrùlérè Adélábù síta kọ̀ọ̀kan kankan ajẹ́ group ń bẹ̀. At that time gbọ́n tó kó Nàìjíríà there's one team tá à ń pè ní Team Lagos I'm part of the Team Lagos. Team Lagos so everybody think how this guy. Níbi wá ìjẹun pé kìíní wọ́n kọ́ báyọ̀ ń pè ní ìjọba ń pè ní Sulu authority. So Sulu was in Lagos Island pàtó ní pé kò sọ̀rọ̀ mú gbọ́ Sulu ló dàgbà sí Sùúrùlérè mú mọ́lẹ́ bàbá iwájú lé bàbá tèmi ó fèsì lé bàbá ẹ̀. So Sulu ti padà sí Sùúrùlérè sí pé wà òun kàn láti padà sí àdúgbò òun pé ewu ni kọ́ máa mú yàn kan wá láti ibì kan kọ́ máa jẹ nǹkan láwọn lólórí. Because Sulu kò sẹ́yìn tí ò mọ Sulu authority kò sẹ́yìn tí ò mọ Lagos State wọn kò lè ṣe nǹkan kan ní Island ni wọn ní kó bonilé bàbá ẹ̀ ní Island ó láti padà sí Sùúrùlérè ni kò tẹ̀lé bàbá ẹ̀ wà. You see, that's the problem. Another issue tamani tabak pin náà nìyẹn tí a bá ní Oòduà nation wá ní ara issue tabak. Alájì Sùúrùlérè láàrin Sùúrùlérè sí Island ìrìn mélòó mainland sí Island. Alájì nǹkan tá à ń sọ ní pé tàbí jẹ́ pé tó Sùúrù ti parí ní pé Sùúrùlérè ló dàgbà sí he knows and everything about Sùúrùlérè he know what the problem of Sùúrùlérè is. Ó mọ àwọn èèyàn ó know how to assist in pé òkè bàbá nǹkan tó ṣàwọn èèyàn rí nǹkan tá à ń sọ nìyẹn kò ń ṣe ń pé ó lè mú wá ń pé bóyá ọkọ wa. àwọn èèyàn ṣe kínní yẹn àwọn ibìkan wà oru amúwọ̀dọ̀ fi ń sìn yín oru bẹ́ẹ̀ la lèmi mo fẹ́ lè ní mo lo bí earlier part of life mi nǹkan kan bẹ́ẹ̀ oru àpapá amúwọ̀dọ̀ fi oru bẹ́ẹ̀ ń sìn tẹ́ bá láwọn tó ń ṣojú ń bẹ́ẹ̀ ń sìn àwọn Ìgbò ló pọ̀ jù nílé tó non represent àwọn bẹ́ẹ̀ kò dẹ́ ń ṣe pé Yorùbá ò sí ń bẹ̀ kò ń ṣe pé ṣẹ́rí Yorùbá wà liberal but problem náà ni pé tó bá di pé ibi tí a ti wá pọ̀ sí abẹ́rẹ́ sí máa júwe pé àìwọ́kẹ́ ọmọ àtọ̀hún rè anyway ẹ má jà fi ẹgbà àkókò ara wa. ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ ṣe business wọn lọ́dún ṣe everything sí. àbí. no ọ̀pọ̀lọpọ̀ wọn ò dàgbà síbẹ̀ o wọn ò dàgbà síbẹ̀ o àwọn tó no àwọn tó. Desmond kí ni contribution Desmond Elliot sí Sùúrùlérè. ó ṣe bẹ̀bẹ̀ fáwọn youth ó ṣe bẹ̀bẹ̀ fáwọn youth. ẹ̀yin lẹ gba ẹ má jà fi ẹ má jà tó yẹ ẹ má jà divert kúrò níbi ẹ ṣe gan ni Mọ̀dádéwálé ẹ má jà kúrò lórí ètò
ẹ fi Desmond Elliot ó ti kẹ́kọ̀ọ́ ẹ̀ ó ti tọrọ àforíjì ẹ foríjì ọmọdé ò ní ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ kí bẹ̀kọ́ jẹ́ kó má ra lọ́wọ́ ó ti mọ̀ pé wọ́n ní àṣìsọ ò dàbí àṣìwí ò dàbí àṣìsọ dẹ̀. ṣé lédi yẹn náà àwọn kan mi bàbá àwọn nǹkan fẹ́ bèrè bóyá òótọ́ yẹn náà mo rí àwọn kan lọ rúùtù ọ̀rọ̀ ẹ̀ jáde ọ̀nà rẹ̀ palliative nǹkan kan ó wà mí sọ bẹ́ẹ̀ náà tó kàn. àwọn yẹn mi ní ṣẹ́rí gbogbo yẹn ara problem social media a lè fi mo rí pictures yẹn mi lè share orun àwọn kan bẹ́ẹ̀ ó ṣe birthday ó dẹ̀ pín souvenir but. mo rí èèyàn kan tó send picture ẹ̀ sí mi láti London ni I don't know bó ṣe gbé wọ́dẹ̀ I saw it palliative in London Indomie ní London. kò yé mi Indomie in London báwo. Indomie in Nigeria palliative. Wọ́n pe ó wà ní London ní African store wọ́n ń tà. African store. Ìyẹn náà dà káàárọ̀ London máa jẹ́ ní lockdown. But orú àwọn fọ́tò tí mo rí yẹn orú yẹn sì yìn ìyẹn láti ṣe forensic kinní lórí àwọn fọ́tò yẹn because ìyẹn láti wò gbà tí fọ́tò yẹn jáde because orú àwọn kan bẹ́ẹ̀ torí ẹ̀ mo ṣe ní ká má máa yára share a lot of things because tí wọ́n máa wò pé bí ara bá ṣe tàyàn ó sì sọ lóòótọ́ kò dispute yẹn bọ̀ pé ó ṣe bẹ́ẹ̀ dè pé ó wá lo palliatives a lè fìdí ẹ̀ múlẹ̀ a lè fìdí yẹn múlẹ̀ pé bóyá palliative ni fọ́tò tẹ̀rí yẹn so yẹn orí yẹn sì mí ní ọ̀jẹ̀ anybody láti share bọ̀rọ̀ àwọn nǹkan tèmi share pẹ̀lú àwọn audience pé àwọn tó wà ní distinct WhatsApp group ń sìn orú ohun tó ń sọ orú àwọn constituency project wọ́n ń ṣe tí wọ́n ń commission tí ò make sense ẹ ṣe borehole ẹ̀ ń ya fọ́tò ẹ̀ ń gé ribbon nǹkan kan bẹ́ẹ̀ ṣé bọ́ ṣe UK tó ló ti kẹ́kọ̀ọ́ nìyẹn mo bè lọ ọ̀rọ̀ alẹ́kẹ́ ṣé bí àwọn yẹn wá lọ commission àwọn petty project káàkiri àwọn pet project tí ò tó nǹkan kan ló lọ commission pé. alájì pet project mo rí flag Nigeria àti flag United Arab Emirates ń bẹ̀ mo rí bẹ́ẹ̀ àmì ò tí ì whether it's true or not. ẹjẹ́ àfihàn lẹ̀ wọ́n á kẹ́kọ̀ọ́ àwọn náà ti mọ̀ pé àwọn forces náà fẹ́ bá jà forces yẹn lágbára jù wọn lọ torí pé social media agbára kan tọ́lọ̀ fún mẹ̀kúnnù lọ́jọ́ tèmi ní kò lè sẹ́ni tó lè gbà. ajikesi eléyìí tó ń sùn sí o Twitter yẹn ṣé ó ti èlò ló fẹ́ gbà sí èlò ló bẹ̀rẹ̀ fún. owó ọ̀làyé ìyẹn ń jókè ni ìyẹn ń jókè Àdàmú. ó kàn máa ń fọ́ nìyẹn náà ó náà mo kàn máa ń wo ó kàn máa ń dà mí tẹ́ bá ti kẹ́rí téèyàn bá ń lè ronú púpọ̀ ńgbà míì téèyàn bá tún ka àwọn sórí tó ń jáde Nàìjíríà ńgbà míì ìyá dẹ̀ máa dárẹ́ rìn fún rẹ̀ láì. entertainment náà wà fún entertainment náà. ṣàṣìbí kan náà ni àwọn kan tán ní wọ́n fẹ́ sú wọ́n fẹ́ gbé. tó ẹ ṣe bọ́dá wálé ẹ ṣe ẹ má jà tún mú mi mọ́ ẹ jẹ́ kí n máa lọlé mo ti fún yín 30 minutes extra. Yes sir. Amẹ́ríkà lọ rẹ́sù ọmọ ọ̀kan. ṣe mọ̀ pé ìtìjú ṣé kò jẹ́ tìjú fún wa. mo ti sọ darí ẹ gbọ́ bẹ́ẹ̀ ni. yẹ mo ibo là ń bá lọ gbogbo owó tá a ná sórí security àtòrí ọlọ́pàá ni o àtòrí àmì ni àmọ̀ fáwọn kan ló ń lo owó yẹn gbogbo owó nǹkan báyìí kéékèèké báyìí ó yẹ kó máa tì wá lójú Amẹ́ríkà ti bí wa wá gbé ọmọ tiwọn níbẹ̀ yẹn tán jí pamọ́ àwádẹ̀ wà ń bẹ̀ wọ́n á kó àwọn ọmọ tiwa wọ́n á gbé yàn wọ́n á máa béèrè mílíọ̀nù ìjọ la fẹ́ ṣe wọ̀nyí dà. bẹ́ẹ̀ni aláàbàtò ọlọ́run náà láàfi kọ́ lọ́rùn aláàbàtò. ó yẹ kó tì yàn lójú ó yẹ kó tì yàn ẹnìkan ṣoṣo ni ẹnìkan ṣoṣo gbogbo tán ní náà kó wá bẹ̀. náà kó wá náà fi rescue ẹ̀ ohun tán ní náà fi rescue ẹ̀. gbogbo tán ní láyé náà máa kó wá bẹ̀ lọ́yẹ̀ náà àwọn máa wà ń bẹ̀ báyìí bàbá máa gbé bàbá tó wà. ìyẹn ṣe bó náà là ń sọ ṣèbí yàn kan ṣèbọn sì jíyàn kan gbé ni bọ́ ta ló nísìnyìí a sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà gbogbo wa ni dúdú gbogbo wa ni ọmọ bíbí ilẹ̀ nàìjíríà la pè gbogbo wa national anthem làwọn ọmọ ọlọ́mọ ń kà pẹ̀lú flag nàìjíríà nígbà tí wọ́n yìnbọn pa wọ́n ní nàìjíríà nílùú tó ń forí gbogbo wa sọ tí ò ń ṣe pé àtọ̀hún rí ìwà nǹkan kan bẹ́ẹ̀ so a ní value fún ẹ̀mí fún life ohun tó ń pè ní life a ní value fún. bàbá Buhari ṣe ní akitiyan tó ẹ̀yìn ẹ̀pá màlúù títí ẹ̀rín ọ̀gbẹ́ bàbá ó ní passion fún màlúù torí owó tó ń jáde mẹ́jọ ẹ̀mí èèyàn lọ adákẹ́ ni kò ní sọ̀rọ̀. wọ́n bá tọ́kì kẹ́dùn wọn rẹ̀ báwọn ẹbí àti ará tó ń pàdánù ọmọ wọn ní wọn bá wọn kẹ́dùn bọ́ wọn bá tọ́kì wọn bá kẹ́dùn ti earthquake tó ṣẹlẹ̀ earthquake tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. wọ́n bá wọn kẹ́dùn ẹ má rí bàbá Buhari á wà òkè.
iná lẹ ní kí ni second mantra wọn change lálákọ̀ọ́kọ́ next level náà la wà yí ẹja máa lò lọ ká máa fún mi lò lọ ẹja. bàbá fẹ́ tọ́jú ara ẹ̀ ní lẹ́yìn tó bá tọ́jú ara ẹ̀ tán tó sáà mẹ́tẹ̀ẹ̀dẹ̀ tó bàbá gbéjọba lẹ̀ ń lọ tiẹ̀ nìyẹn. àbí ọ̀rọ̀ ẹ ṣe gan ni ó dàrọ̀ ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ mo dúpẹ́ gan ni ẹja máa tètè pé ẹjọ́ so that a lè máa mìkẹ́ ẹ ṣe gan ni thank you very much. ẹ̀yin náà tètè ń dé wọn. problem tó ẹ mọ̀ pé a ti fọ aago sẹ́yìn mi ìdẹ̀lẹ̀ máa jẹ̀rún kí n tó bọ́ sórí tí bá ti bọ́ sórí ètò so mo láti take ẹ̀rún kí n tó bọ́ sórí ètò ohun tó ń ṣe so ẹ máa fi allowance 15 minutes left fún mi after 4 for now. alájì ẹjọ fẹ́ pàkíyèsí kan kíní kan nígbà tẹ́ show fídíò kíní yẹn mo kàn ń wò yín lórí YouTube nígbà tẹ́ show fídíò kíní yẹn wọ́n stop fídíò yẹn. yà wọ́n stop èmi mo ṣe mistake èmi mo mute ara mi mo rí pé ọ̀pọ̀lọpọ̀. no àní fídíò tẹ́ mo ń gbọ́ yín lórí gọ̀ọ̀sọ̀ ọ̀nà méjì mi ti ń gbọ́ yín mo ń gbọ́ yín lórí YouTube àti Facebook. Okay. Facebook ó sì ń lọ mo sì ń wo fídíò yẹn lórí Facebook but YouTube ó stop ọkọ̀ tẹ̀. Yeah, wọ́n ti block ẹ̀ nìyẹn wọ́n ti block ẹ̀ wọ́n ti block wọ́n ti block ẹ̀ kò sí wàhálà wọn lè block nítorí. wọ́n ti open padà. ok kò sí problem wọn torí rédíò à ní control òun kálukú ń control domain ẹ̀ torí ẹ̀ náà la ṣe ní kẹ́ bọ́ sórí rédíò domain ti wà lélẹ́yìí àlà ní full control èmi ní commander in chief lórí distinct radio ẹ ṣe gan ni. kí ló ṣe áàpù náà áàpù yẹn ò fi. ají so ẹ jẹ́ sọ dúdú ọ̀rọ̀ fún yín mo ti cancel subscription app mi lè máa àwọn èèyàn ò lò wọn ò lò mi ìdẹ̀ lè máa sanwó ohun tí wọn ò lò it cost me $100 on a yearly basis láti sanwó app so ẹni tó bá ń lo app tí ò bá ṣiṣẹ́ dáadáa so ohun tó ṣẹlẹ̀ náà nìyẹn so kò sí support fún mọ́ so mi lè afford láti máa sanwó ẹ̀ kò really because tó bá pẹ́ àwọn èèyàn ń lò àti ẹ̀rí pé ó máa ń yọ advert ó máa ń yọ àwọn nǹkan oríṣiríṣi lójú ẹ̀ ibẹ̀ a lè rí revenue ń bẹ̀ láti máa sanwó ẹ̀ but àárí ẹ̀yin yìí náà lẹ̀ ń ṣàánú àtàfẹ́ wà lórí afẹ́fẹ́ so aláti cut the cost láti wà lórí afẹ́fẹ́ òun náà ni. ìjọba pé tí bá ti login síbẹ̀ fún ìṣẹ́jú méjì àsọ̀rọ̀ àdúró mo ti terminate láti bí. alájì yes sir. ẹjọ ẹ bá kọ sí akọgun agbóhùn ọmọ táwọn tàdé nídìí wọn. no akọgun ti sọ fún yín pé òun ò ní dá sí ọ̀rọ̀ nàìjíríà next level lẹ́wọ̀ akẹ́ máa dá jẹ́ ni akọgun ní interest inú eléyìí ni akọgun ti sọ fún yín so if you got to understand akọgun gbọ́ yín kò sí problem ó dàrọ̀ àjíire o àṣẹrẹ kò sí ọ̀rọ̀ mi yóò tó bẹ́ẹ̀. Thank you sir. bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ọmọ yorùbá mo kí mo kágò mo kún nílé mo kálejò ẹ ṣe gan ni gbogbo àtàdìjọ péjú pétí ṣàgbé ètò ìrọ̀lẹ́ tèmi ọlọ́run ní filẹ̀ kò ní fi ṣe àgbọ́mọ́ kó díẹ̀ ní fi ṣe àsomọ́ fún àwa náà la máa wá ẹ̀yin náà la máa bá nàìjíríà yìí náà yóò dáa máa sọ ìtàn kékeré kan fún wa lọ́sẹ̀ tó ń bọ̀ tó já sí pé ẹnìkan ó dé agbègbè kan ó wá ó rò pin ó pé ṣé ó ṣeé ṣe kí nǹkan dá ọlọ́run ní tó èmi ohun tó bá wù mí mò ń ṣe nàìjíríà ṣì máa da àpẹẹrẹ gbogbo àti máa ń rí àpẹẹrẹ pé nàìjíríà ó dáa ohun tó bá máa da bíbẹ̀rẹ̀ náà ṣe máa ń rí nù wọ́n ní kòkò tí ó jata ìdí ẹ̀ gan agbóná ẹni tó máa jẹ ẹyin orí àpáta ẹ parí ẹ lọ́dọ̀ yín nàìjíríà máa dá àdúrà tá a máa gbà náà ni pé gbogbo àti tó bá máa dá kọ́lọ́n jẹ́ kó jẹ́ àkókò tiwa kó má pẹ́ jù. ìwádìí ṣì ń lọ lórí wọ́n ṣe pa ọmọ nàìjíríà ní lẹ́kì ìkan náà ṣẹlẹ̀ táwọn àmì náà wọ́n pè bẹ́ẹ̀ ní òyìnbó ó dà pé kálàbà ní òyìnbó nìyẹn ti ṣẹlẹ̀ táwọn mílítírì náà lọ́bẹ̀ tán pa àwọn èèyàn nípa kópa nǹkan kan náà mo béèrè àmọ́ ní àǹfààní láti ti dá mi lóhùn pé ṣé láìkẹ́ báyìí ká mú ròyìn kúrò ń bẹ̀ ká dẹ̀ máa sọ̀rọ̀ lórí ohun tó ń lọ kó má jà sí pé ẹ̀yin máa ṣe wàhálà láti máa kó ròyìn láti máa kà á gbogbo yín náà ni mọ̀ pé ń gbọ́ rédíò àwọn rédíò oríṣiríṣi tẹ̀ ń gbọ́ gbogbo náà ń ké náà ń kàròyìn ká mékèlè
kí n máa tún máa ṣe wàhálà púpọ̀ láti máa kàrò yẹn. Ẹ ṣé gan ni mo dúpẹ́, mo tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a máa pàdé. Orúkọ mi ò yí padà, wọ́n lè máa béèrè pé kí lórúkọ bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀, ẹ bá ń sọ fún wọn pé Kèsì náà ni. Kèsì bọ̀bọ̀ o, Kèsì bọ̀bọ̀ o. Ó dìgbà a dúpẹ́ lọ́wọ́ yín, ìbánigbọ́.